Thank you very much. Bí àpérò lórí ọ̀rọ̀ ètò ààbò eléyìí tí a ṣe lọ́jọ́ tòní bí ó ṣe máa tẹ̀sọ́wọ́ wájú. First, I would like to apologize to the Christian Association of Nigeria, their representatives hereby present. I'm so sorry, it's an oversight. Ẹ jọ̀ọ́ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ bí àwọn tó jẹ́ aṣojú fún ẹgbẹ́ CAN ẹ dákun ẹ máa bọ̀ wá sọ́wọ́ wájú bá mi pàtó fún ọ àwọn aṣojú fún CAN ẹ máa bọ̀ wá síwájú. Ẹ ṣeun, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run, ẹ ṣe àdúgbò. Ẹ ṣeun, láti bẹ̀rẹ̀ láì rárá dájú ní pápápá ẹ jẹ́ kí n máa pe ẹni tí ó bá wa sọ ọ̀rọ̀ àkànṣe fún tọjọ́ tòní. Alàgbà Òjó Ọláyínká, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. You are highly welcome, sir. Ẹ káàbọ̀. Ẹ káàsán, ẹ kú ìjókòó. Ẹ̀yin bàbá àti ẹ̀yin màmá wa, a kí yín ẹ kú ìjókòó. A dúpẹ́ pé a pè yín ẹ̀dẹ̀ jẹ́ ìpè wa. It's a good thing tí ọmọ kékeré bá pe àwọn àgbà síbì kan tán dẹ̀ wò pé ṣé irú ẹ̀ ló yẹ kó pe léyìí. Sọ fún àwọn bàbá ẹ pé àwọn ló yẹ kán pè wá. Ṣé wọn pé àwọn àgbàlagbà yẹn wọ́n mọ rírì àwọn ọmọdé yẹn ni àti nǹkan tí wọ́n ń ṣe. I want to appreciate every one of us for being here today. Being that ìní jẹ́ ọjọ́ iṣẹ́, time tán mú yìí, time tí gbogbo arọrùn fún gbogbo èèyàn ni. Ṣùgbọ́n àwa náà rò pé ohun tó wà nílẹ̀ yìí, ohun tó kan lé tó kan gbogbo pátápátá ni. So I really want to appreciate everybody, the Nigerian police, the Iyaloja, to represent everybody and gbogbo pátápátá ni mo kí lénìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa disclaimer that I am neither a police person, mi ṣọlọ́pàá, mo ti ṣáré rí, mi ṣe máa ń wọ̀, mi lè fò, mi gbébọn dání rí o, ẹ jẹ́ kọ́kọ́ ṣe disclaimer yẹn sọ́dọ̀ nǹkan tí máa ń sọ fún yín. Invited to this occasion to speak on what we have here today, which is identifying the security challenges we have in Oyo and collaboration. Kí ni àwọn ìdojúkọ ètò ààbò tá ní ní ìlú Ọ̀yọ́, báwo la ti lè fọwọ́sowọ́pọ̀ papọ̀ tá ó fi jọ rẹ́yìn rẹ̀. Oníkan tó fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ fún bí ìṣẹ́jú díẹ̀ tó wà ní iwájú mi níbí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti sọ pé tá bá ń sọ̀rọ̀ ètò ààbò, mi ní láti máa sọ fún wọn nǹkan tí ààbò túmọ̀ sí. Ààbò kúrò ní pé bóyá ìjàmbá ò ṣe èèyàn tàbí pé bóyá olè ò jà yàn kọ́ ní ààbò. Ààbò gan wà nínú pé mo rí oúnjẹ jẹ. Ààbò wà nínú pé mo lè sọ nǹkan tó wà lọ́kàn mi. Ààbò wà níbi pé mo lè rìn síbi tó wù mí. Ààbò wà níbi pé àwọn nǹkan tó ń pè ní ẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí èèyàn tó ní ìmí nínú, mo lè lò wọ́n. Freedom of speech, a lè kóra wá jọ. Tèmi àti Mr. Wálé bá sọ nísìnyí pé Yínká jà pàdé ní TIS. Tá a sì débẹ̀ tẹ́nì kò lè sọ pé mo ní ta ní lóde jókòó síbí. Ààbò nìyẹn. So ààbò kọjá nǹkan tá a kàn rí pé bóyá wọ́n jí mi gbé àbí nǹkan báyẹn. Oríṣiríṣi ààbò ló wà. A ní traditional security, a ní human security, a ní food security, a ní environmental security, cyber security, personal security. Àwọn nǹkan àtúnṣe pé lẹ́jọ́ mẹ́ta bóyá wọ́n jí ẹlòmíì gbé, bóyá ẹlòmíì wọ́n ń ṣe ọmọṣòwò àtàwọn kankan báyẹn. Àwọn kan àtúnṣe pé àìnídàbòbò táwọn ní àwọn wọn kówó cooperative school oríṣiríṣi ni wọ́n. Bó mọ̀ pé àwọn ọlọ́pàá tán bá wo inú repository wọn, inú rẹ́kọ̀dù wọn, almost on a daily basis àwọn náà lè sọ data yẹn. Mo sure pé yóò kéré kò kéré ní all the stations tá ń lọ yọ ẹ̀ wọn gbọ́dọ̀ má ní 50 complaints ojúmọ́. Ọkọ mi náà mi ó gba ìyàwó mi wọ́n bá wa dulẹ̀ ẹlé ẹjọ́ sọ pé báyìí kọ́ lọ CV. Ó ní ẹ káàsán, èyí ni ìròyìn àgbáyé. Àdóró kan ti búrẹ́kẹ̀ ní ìlú Afghanistan ní orílẹ̀-èdè Pankrashura. Ó ti ní wọ́n ti máa ń sọ àwọn ọ̀rọ̀ yẹn. Bàbá ògbé ẹ̀dá báwo ni yóò ṣe jẹun yóò tí ó gbé bọ́ǹbù sára rẹ̀ tí ó sì lọ para rẹ̀. Kò possible Nàìjíríà yìí. Ó ti possible àbí ó possible. Ó ti pọ̀ báyìí nísìn. Ó túmọ̀ sí pé ó ń bọ̀ lókè àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ níbi kan tẹ́ ẹ bá gbọ́ tí ò lè ṣẹlẹ̀ níbi tẹ́ ẹ wà. So tá bá wo kíni àìní ìdáàbòbò àkíní àwọn challenges tá ní presently báyìí ní ìsìn báyìí
a ní ipé wọ́n ń jí ọ̀kadà àwọn èèyàn gbé, ipé wọ́n ń gbé àwọn èèyàn pamọ́ ṣòwò, nígbà kan wọ́n ní wọ́n kàn rí wọn lọ́nà, ní ìsìn wọ́n lọ sí ilé wọn lọ gbé wọn ni, wípé wọ́n ń gba mọ́tò, wípé wọ́n ń wọ owó lákàntì àwọn èèyàn, wípé wọ́n ń fẹ́ èèyàn ṣe oògùn owó, wọ́n ń ráwọn tán ń bóyí lọ́wọ́ wọn, wọ́n láwọn tán sọ pé kinní kan, and ìgbà kan wọ́n sọ pé àwọn bàbá aláwo àbáwọn àgbàlá àbáwọn tó ní ṣègùn kan àbáwọn kinní kan ni, ní ìsìn ó yẹ kán mọ̀ yọ bàbá ní gbogbo àwọn kúrò àwọn kan nìyẹn, kò yẹ kán mọ̀ pé bàbá aláwo mọ́, torí àwọn ọmọ gan ti wà báyìí. táwọn sọ gan wọ́n ní bàbá pásítọ̀ ládùúgbò àwọn ni bàbá pásítọ̀ yẹn sọ pé nígbà yẹn gbogbo pásítọ̀ pàdátà bàbá náà jẹ́, nígbà kan gbogbo àfáà pàdátà bàbá ni wọ́n, ìtẹ́yìn bá fi lè kéwú kí wá kéré ńgbà yẹn kírísítẹ̀n lèmi ọmọlé kéwú ni, nígbà kan táwọn ẹgbẹ́ yẹn láàfá àgbàlagbà bàbá ló gbọdọ̀ jẹ́, ṣùgbọ́n tẹ́wàá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí tẹ́ bá lọ ka sítórì àwọn tí ó ń wà in charge bí wọ́n jí ọ̀kadà ni tí wọ́n mú, tí wọ́n gé orí èèyàn ni, tí wọ́n ṣe nǹkan kan ni, all of them are well below 40. àwọn tí ò tí gbogójú ọdún ló sábà ń ṣe gbogbo àwọn nǹkan yìí. So a wá béèrè pé ohun tó kàn ní pé báwo la ṣe dé ibi tá a dé yìí, báwo la ṣe dé ibi tá a dé tó ṣe pé téèyàn bá lóun bá sùn nísìn tíyàwó rẹ̀ bá ní ẹ á ti tilẹ̀kùn àwọ̀rọ̀ fi ti ẹ́ ṣe ẹ tún lọ bí ẹ tún lọ ṣéèkì ẹ padà báyìí, tó bá ní òun ti wọlé ẹ lọ wò ó pé kúnlé yẹmídà bàtà yìí kọ́ ẹ jẹ́ kó wà pé lóòótọ́ ní kẹ́ tó tilẹ̀kùn àwọn ọmọ yín wà nulé àbí nǹkan yín níwà dáadáa. Nígbà kan tẹ́ bá ní compound ẹ kàn páàkì ọ̀kadà sí passage ni, téèyàn bá ní ìyàwó ẹ kan ní ìsìn mùsùlùmí àbí christian gan mọ́sínà rẹ̀ tó bá fi lè ní bàjáàjì ni, tó inú yàrá ló páàkì ẹ̀ sí, téèyàn bá ní ìyàwó méjì sùn lásà rẹ̀ ni àbí ọ̀rọ̀ ṣe ń pè mí ìmọ̀ dáadáa tó bá ní ìyàwó mẹ́ta rúgbà ha ẹ̀ ló gbé dé yẹn mo ti mọ gbogbo ẹ̀. So what I'm trying to say is that now ní freedom yẹn lákàntí sọ pé mo fi kìíní síbi ó sì wà ń bẹ̀, a wá béèrè pé báwo la ṣe dé ibi tá a dé yìí, ibi tó ṣe pé ọkàn wa wà balẹ̀ lórí nǹkan tá a ní mọ́. Àwọn nǹkan tó gbé wa débì ní èrò tèmi ó tó bí mélòó kan, màá dẹ̀ ka díẹ̀ ń bẹ̀, wọ́n ti ẹ̀ fún mi ní time ní Muhammad miss mo ní bọ̀ I'm not going to bore us out. Àwọn kan tó gbé wa débì one ó ní pé ọ̀làjú ń dé, ìlú ń tóbi sí, urbanization. Nígbà kan lọ́yọ́ yìí 6 àwọn ará ọjà tí wọ́n ti ọjà ní ìsìn tí wọ́n mọ̀ bá dúró sí wọn lọ́rùn gbé ẹ ti ọjà, àwọn ará ọjà torí pé náà ti wà ní sí wọ́n fẹ́ lè tajà dé 30. Èkó láti rí Mushin àjínà tàbí rí Mushin ànádòru, tí ìbá ṣe pé apá ká wọn tí fàyè gbà wọn ẹ̀ sì padà fàyè gbà wọn náà ni wọ́n mọ̀ náà lè náà dòru torí àwọn èèyàn ó ra ọjà, ẹ̀yìn àrọ́jà lẹ̀dẹ̀ tí ìsọ ànádòru tẹ́ bá dé nísìn Gmali 10:30 náà close báyìí, bọ̀bọ̀ tó wà ń bí wọ́tà yẹn 3 ìdájí ló mọ́ close. Mo dọ́rọ̀ lọ́jọ́ kan ní tó 12 mo ní nǹkan tútù ló wù mí, mo dé báyìí mo bá tó tutù ní táwọn èèyàn tí ń ra nǹkan níbi tó 12 lálẹ́. Ẹ rí pé ìlú ti ń dàgbà. Nígbà kan ibi tí ò ní sùn pátápátá lọ yọ ẹ pátápátá tó ní ó sì sùn díẹ̀ òun lówó dé, gbogbo bí yòókù pátápátá tó àti di 7 báyìí nísìn táwọn èèyàn ti ń kírun tán lálẹ́ báyìí wọ́n wọlé lọ́nu, ìyókù dàárọ̀ la kò sí kinní kankan, ilé ń jó lè ń jà àtọ́wádé mítí àdúgbò ni. So ṣùgbọ́n ní ìsìn báyà ti rí pé ìlú ti ń tóbi sí, so ó ń jẹ́ kí challenge ó wà. Ládìgbèrú ni mo gbé, nígbà kan Ládìgbèrú lane 1 2 3 náà la ní. Tí nǹkan bá ṣẹlẹ̀ àbí tẹ́ bá dé lágbèlé tẹ́ bá bí wípé ṣé o mọ́lé àwọn Ọ̀ṣun Tọ́pẹ́ máa ní tó máa ń ta lẹ́nu pé ọmọ Ọ̀ṣun Tọ́pẹ́ ni tó máa ń lọ ọmọ Collins ni pé kíní kan lẹ́gbẹ̀ẹ́lé àwọn òròkì báyìí níbi kíní báyìí ẹ̀ lè ka gbogbo ẹ̀ tó wà Ládìgbèrú pátápátá. But now kódà tẹ́yìn bá lọ lé kànga nísìn orúkọ ẹ̀ṣẹ̀ mọ́ bèèrè pé wá kí ló kọ rẹ Mutiu Nisa tá bàbá rẹ lẹ́ṣẹ̀ mọ́ bèèrè nísìn torí àwọn èèyàn ti pọ̀ gan nínú ìlú. It's one of the challenges that we are having. And why is this a problem is that we don't have the data of all these things. Alákọsílẹ̀ ta làwọn tó ń kún wa. Eléyìí jẹ́ nǹkan àkọ́kọ́ tó sún adébítà dé yìí. Ẹlẹ́ẹ̀kejì ó ní kí n sọ pé uncontrolled agglomeration ni màá pè é pé ìlú ń dàgbà ọ̀tọ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ilẹ̀ ń bẹ ní ọ̀nà yìí bọ́ǹkì àtọ̀nà bì kan olóòrò àti nǹkan wọ́n nílẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n láti fẹ́ mọ́ talẹ̀ bẹ̀ ẹnìkan kàn bọ́ sí báyìí yóò kàn bẹ̀rẹ̀ sí ní talẹ̀ náà ni láàrin nowhere ẹnìkan sọ fún mi pé cooperative wa yára lẹ̀ ẹjá ṣe kíní kan ní ibi tó ṣe pé in just 10 to 15 minutes kò rí lè sọ́nà gidi kan bẹ̀ ẹnìkan lọ dágbólu sínú bẹ̀ nínú jìnnàjìnnà
tẹ́ bá lọ wọn communities tó dàgbà ń gbà kan ó sì láwọn tó máa ń develop ẹ wá lórí Fọlátayà ẹ ti rí pé Muslim community wà Fọlátayà wọn ò jọ kóra wọn báyìí ni pé ẹja lọ mọ kọ́lé síbí tẹ́ bá lọ wọ àwọn ibìkan tó ṣe pé àwọn Christian ló develop ẹ rí pé àwọn bí ó ṣọra wà nìyẹn so wọn mọ fẹ̀mí ara wọn mí nísìn ẹnì kọ́kàn yẹn dé jí lóru yóò kàn yẹn dé wò pé wọ́n náà ń talẹ̀ ń bì kan pé wọ́n ní yóò develop tó bá ti gbó cooperative yìí lọ́n kọ́lé sáàrin ìgboro wíyà nìyẹn tí wàhálà bá ṣe yóò pè wọ́n dọ́bà ẹ dákun lọ́nà bíi kinní kan àwọn wà wọn sọ pé ń gbó ń bẹ̀ ẹjọ́ ṣe àwọn àwọn náà níyàwó àti ọmọ ńlé tẹ ọ bẹ̀rẹ̀ sí díwì àdúgbò wọ́n sọ pé ok amọ̀dé bíi bọ́ǹkì yẹn àti ọ̀hẹ́ lólóòrọ̀ ẹ wà mọ́ lọ wájú bíi 10 minutes pé ọ̀dà ọlọ́run ó sọ yín ní nǹkan tó kù so uncontrolled agglomeration bí ìlú ṣe ń dàgbà bẹ́ẹ̀ kọ́ ni àwọn nǹkan gbàyígbádùn ṣe ń dàgbà pẹ̀lú rẹ̀ so ẹ lè sọ fẹ́ nìkan kó má kọ́lé síbí so ṣe àti mọ̀ pé kíní kan wà nínú security ni pé àwọn tó máa attack èèyàn ẹni tó bá weak jù náà máa sábà attack àtàwọn wo fídíò àwọn kìnìún tó bá attack animal kìnìún tí kìnìún bá ń lé àwọn ẹranko yẹn lọ ẹ mọ̀ rò kó ń bá wọn ṣeré ni yóò mọ̀ lé wọn kan tó wá pé yóò tún tẹ̀sán mọ́ ìdí tó fi ń lé wọn papọ̀ báyẹn kò lè jẹ gbogbo wọn tán yóò mọ̀ wọ́ta ní ó rẹ̀ nù wọn olóńdúró dè so yóò wá mọ̀ lé wọn lọ tó àti rí pé ìkan ti ń mí hẹlẹhẹlẹ báyìí yóò kàn lọ́gbọ́n kọ́nà ìyẹn ni tó àti kọ́nà yẹn báyìí yóò mọ̀ lé lọ náà bí táwọn yòókù rẹ̀ ò sí nígbà tó bá sáré hẹlẹhẹlẹ tán àwọn tó àti rẹ̀ kìnìún kan ìyókù rẹ̀ ó jọ yẹn àwọn tó ti rán ṣe báyìí lẹ́tẹ̀lẹ̀ so these people they always attack the most vulnerable ló fi jẹ́ pé nígbà kan kó tó dìsìn gbọ́mọgbọ́mọ la máa ń gbọ́ tó wọ́n ti mọ̀ pé ẹni tí ó gbàlagbà yóò múra dáadáa so ṣùgbọ́n nísìn they realize that tẹ́bára àwọn tá a ti ń gbọ́ kéésì sí pé wọ́n kidnap àwọn èèyàn bí àwọn ibi tí kì í ṣe inú igbó náà tán but areas where they realize that tán bá mú yàn rìnrìn 5 minutes ẹ̀ ní pàdé ẹnìkan tí ó bí question lọ́wọ́ yín ọlọ́mọdé aláìda tán bá mú yàn níbi irú mo ṣáà ń sọ̀rọ̀ lè kànga mo mọ̀ wá kàn bẹ́ẹ̀ táwọn èèyàn lè kànga yẹn táwọn náà fẹ́ wọ́ kèèyàn lọ sọ́jà tàbí wọ́n fẹ́ wọ́ kèèyàn kó láàrin Ọ̀yọ́ yìí sọ pé kéèyàn tó jáde tí bá so kéèyàn tó jáde kó ń bẹ yẹn ẹ̀rì sàlámù àlékún méjì ń bolo dà táwọn yẹn bá notice ẹ̀ pé ṣé kìíní kí ọlẹ́ẹ̀kan sàlámù òkì mi tó kí ọlẹ́ẹ̀kan ta la àwọn pínwé mi ò mọ̀ wọ́n tó bá pẹ́ ẹ wá ẹ̀kọ́ sàlámù àlékún sà ẹ dákun bolẹ̀ ń lọ bó bá lóun yọ̀bọ̀n láàrin yẹn yóò yà sá lọ ni ṣùgbọ́n gbà tán bá mú yàn ní ilé káàbí lọ́nà jóbélé tán bá gbìyànjú gbọ́ ọ̀nà ìwàrẹ́ yìí lọ́nà mí nìrìn kankan báyìí ẹ̀yìn ó rìn 3 hours yóò jù bẹ́ẹ̀ lọ so they look at the most vulnerable in our society so àwọn nǹkan nìyẹn ẹlẹ́ẹ̀kẹ́ èlò kan tó tún fa wàhálà ta ní nìsí tó sún adébútadé yìí ó ní unexplained wealth ẹ̀yin bàbá ẹ̀yin yá wa alájà ẹ̀ má bínú pé màá kọjú sẹ́yìn kẹ́ ẹ tó pa 1 million lọ́yọ̀ọ́ yìí ẹ mọ̀ iye dípalẹ̀ ẹja níbi nǹkan tẹ́ ti tà kéèyàn tó ta ọjà tí ó fi rí 1 million lérè mi ò ní parọ́ fún yín ó gbọ́dọ̀ tajà bí 50 million turnover yẹn gbọ́dọ̀ pọ̀ débi pé kẹ́ ẹ tó because lórí kóòkì ìgò kan yẹn lónìí èrè tó wà ń bẹ̀ mílálẹ́ kí onímọ́tò tó ní nígbà tí mọ́tò mi lọ tó bọ̀ mo wá ní 1 million pamọ́ sà yóò ní mọ́tò bíi 4 tí ìbá ṣe union leader tó ń jáwó lẹ̀ fún yóò ní mọ́tò bíi 4 tó kí mọ́tò wá sí lọ Zamfara kódà tí wà kú 20,000 wá 20,000 mẹ́rin lẹ́rìí inú 1 million ọmọ kan wá dé ó bá ní kíní kan ló ń ṣe ọmọ 14 years ó bá lóun ra rúbárúbá 1.6 million ọmọ rẹ̀ bá ní Ọlọ́run fà lùbáríkà sí ẹnìkan kò ní béèrè tẹ́ bá béèrè wọ́n lẹ́ẹ̀fẹ́ kọ́ máa wọ́n ṣe dáadáa ní nǹkan tó sún adébútà dé nì tọ́mọ kan bá ti wá ra rúbárúbá tó wá ti lò fún bí 6 months táwọn tó ń fáwọn ìyá rẹ̀ lówó ẹ mọ̀ pé táwọn náà bá ń tọ́ pé kíní kan sóhun pa lóúnjẹ tó náà ṣe bí dádì ọmọ 14 years 15 years tó ń bọ́ wọn lé wọn ṣe àpé tó bá pẹ́ yóò wá rò pé rúbárúbá yóò ṣe yóò wá lọ ra mọ́tò kan kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n wà lóun náà fẹ́ sílé ọmọ 15 ọmọ 16 so àwọn nǹkan yìí ó wà lára nǹkan tó sún adé bí so people get desperate because they realize that people get unaccounted wealth and nobody is questioning them. mo ń ti sọ láàárọ̀ yìí èmi àtàbúrò mi tẹ́ ẹ báyìí sọ ìwé nù dádì mi lọ́rọ̀ ẹ̀yọ kan ó ní Yínká ó ti ta jẹun ní màá ní tàbí ọ̀wọ̀ ara big nose lọ́wọ́ mi pé kí n fi jẹun wíwò pé kìí ṣe tuntun o wọ́n ní ó ti ta jẹun ní akéètàn mo lọ ó ní ẹ̀wé ó ti ta fún yẹn lẹ́pà ẹ gbọ́dọ̀ ń bẹ́rù méjì wálé ẹ bá rí ihe ẹ fi ilẹ̀ bí kan ni ẹ lè rọ́gbọ́n fífi kan gbé tán báyìí lọ́la màá lò àmọ́ pé ó mú lọlé níbo ló lò ó ti rí but when people have unaccounted wealth and the society moves on gbígbà tí ó sì nǹkan tó bàjẹ́ ń bẹ̀ pé Ọlọ́run gbàdúrà tiẹ̀ ni ó rójú rere ni so it is one of the reasons why we are
where we are today olóṣùn adébítà délé ní tó ṣe pé àwa ní challenge pẹ̀lú security. Another one a ní issue pẹ̀lú àwọn this proliferation of estate agents. I'm sorry to say that àwọn mọ́mí ṣẹ́fẹ́ fi ara lẹ́yìn rent ni no bọ́bọ́ yẹn kọ́pà ni wọ́n ṣe sáàfù tán lọ́yọ́ ni wọn ò mọ rí níbi kankan o wọ́n ṣe sáàfù tán ni no ó sáàfù tán wọ́n fẹ́ stay sọ́yọ́ ni ó kàn ní yàrá kan no yóò mọ lọ yóò mọ bọ̀ gan ni yóò mọ ṣe kíní kan yóò kàn bá yín gbé wèrè kan wálé ni tó náà bá ti bá yín fojú àwọn ọmọ yín díẹ̀ kò ní í ṣe nǹkan burúkú kan fún yín ìrọ̀rùn pàṣẹ yín lẹ̀ fún wọn bì kan ni. Wow. So these are the challenges we have. I want to note also this issue of àwọn grandma under 40 ìmọ̀ bóyá ti notice ẹ̀ kìí ṣe ìyá ọmọ under 40 o àwọn tó yẹ kó 40 16 nìyá bímọ 16 lọmọ rẹ̀ náà bímọ so àti ìyá àti ọmọ tí wọ́n ń ṣe ọmọ rẹ̀ gbogbo wọn ò tí ì pé 40 years so they cannot take care of these kids. They go and dump them in family house lọ́dọ̀ great grandma tó náà wà below 60 now wọ́n wá ní kí great grandma yẹn máa tọ́jú ọmọ tó ṣe pé ìyá tó bí gan yẹn kó sì mọ́ fún lówó oúnjẹ ni òun láwá wà ń bẹ̀. So these kids they find it easy to form bases tán bá lọ school kò sẹ́ tí ó mú wọn. So these are some of the things challenges we are having. Now how can we collaborate? Ẹyẹ tó fast jù tá a máa ń sábà wò ó ní eagle ó fast ó dẹ̀ strong ṣùgbọ́n bí eagle ṣe wà yẹn ebi máa ń pa eagle ẹ wà mọ béèrè pé bí ẹranko ṣe pọ̀ nígbó yẹn tó kílódé tẹ́bí fi ń pa àṣà tó lágbára tó ní gbogbo nǹkan ìdí tẹ́bí fi ń pa àṣà ni pé gbogbo àwọn ẹranko gbogbo àká náà ni wọ́n ṣe ń bára wọn sọ̀rọ̀ láti àwọn ti gbé wa báyìí pa ìrẹ́ ṣe ẹyẹ kan ní tútù ìkejì ó ṣe tútù ṣe rí ẹyẹ tí àṣà fọyín target bó ṣe fast tó yẹn ó ti sá wọlé lọ. There should be agbọ́dọ̀jọ́ ṣiṣẹ́ papọ̀ fúnra wa tabatọ́jọ́ ṣiṣẹ́ papọ̀ we are going to bear kìnnì kan they came for this they came for that when they came for me there was nobody to speak for me tí whatever goes around comes around tẹ́bá rò pé àwọn Christian yẹn náà ń gbé níjọ́ tó wá gbé àáfàá kan sojú gbogbo abáyé ni ó ṣe tẹ́bá ti wo àti ní more than 10 cases àwọn secretary church táwọn ní ká lọ gbé fádà àwọn tó ṣe pé àwọn alákápò jọ wọn ni àlówó lọ́wọ́ ẹgbẹ́ fádà àwọn ará Rome ní jí wọn nígbà wọn fẹ́ gbọ́. So all these things we should find a way to make sure that we sensitize ourselves. Ẹ má jẹ́ ká máa dá me and my family mo máa sọ kí ní kan fáwọn èèyàn àwọn yóò mọ̀ ṣe me and my family wọ́n fi rán ọmọ wọn school ọmọ wọn pọ̀pọ̀ tí wọ́n ti fi kíyín tẹ́bá lọ́mọ yóò kíyín wọ́n sọ ọ́ dìjà ni tí ìyá yẹn bá wá dàgbà tó lọ ń lọ rẹ̀ mí ẹ̀ tó bá ti wá kú wọ́n àmọ́ gbókù rẹ̀ ráǹdì àdúgbò máa ní ẹ̀yìn àdúgbò kò yẹ kẹ́ ẹ fàyè gbà nígbà tó wà lé inú lé wọn mọ́ ń gbé tó bá ti kú yẹn ọ̀rá kì í bọ̀lẹ̀ báwọn ni ẹ mọ́ gbẹjọ́ ládùúgbò yìí. So when people don't have that communal value ẹ lọ wo gbogbo àwọn ilé ọjà àti gbogbo ìsàlẹ̀ yóò yẹn kò yẹ sí fẹ́ǹsì tọ́mọ kan bá dẹ̀ ṣe nǹkan tí ò dáa bóyá ní ìsìn àwọn ọmọ kan lọ ká máńgò wọn ní ilé àwọn ọmọ yẹn o alájà láti ń kọ́ ó jáde ní ìsìn ó dáa àmọ́ dúró dè wọ́n ti mọ̀ pẹ́ta kò ṣeé ṣe èmi ò ní data yẹn bọ̀ mú ṣọ́ gbogbo ọlọ́pàá tó wà lọ́yọ̀ wọn lè 100 tí ìbá ṣe àwọn táwọn rí lókù ní gbogbo 4 local government mo doubt yẹ I stand to mẹ́rin ló mọ́ ń bímọ ìgbà ojú ló mọ́ ń tọ́ ẹ̀yin ìgbà ojú kí ló dé tẹ̀ ń ṣe báyìí mọ́mì ẹ̀yin ìgbà ojú kí ló ṣe yín nǹkan ti pọ̀ o ẹ̀yin ìgbà ojú yẹn mójútó àwọn ọmọ yẹn mọ́ o ó ń kálukú ti ń ṣe tí má lówó máa rán wọn lọ US ni má lówó máa rán wọn lọ UK ni we should all be concerned ṣe ra àwọn ọmọ yẹn ibi tí wọ́n lọ yẹn wọn jára yẹn wọn jẹ́rú ọ̀run most of them they want to come back to Nigeria they don't have that identity. So I encourage all of us, let us work together. Ẹ jẹ́ tí community wa kó ní identity. Ládìgbòlúwa yẹn kó tó rí pé tí ìbá ṣe nísìn tọ́kadà wá ti deny wọ́n làwọn ò lọ ni. Ládìgbòlú wọ́n làwọn ò lọ. Why? Because there is an identity all of Ládìgbòlú subscribe to. Tọ́lọ́kadà bá wọlé ń gbà yẹn ọlọ́dẹ bá dọ́ dúró tó bá fi lọ kó ṣe wà lóru ò ní jáde o àbí tó bá lọ gbẹ́ tó gbé wọlé yẹn tó bá lọ gbé padà wá. So gbà tó di báyẹn gbogbo náà ti wò pé so ẹ̀ka àtànsá ẹ̀ka alẹ́ ọlọ́dẹ èmi nílé ń tù mò ń lọ nílé bàbá báyìí so there is check and balance tábàlà kan fẹ́ mọ́ gbé ayé wa pé mo lówó máa kọ́lé ara mi my brother ẹ̀yin bàbá àti ìyá wa ṣẹ́rí àwọn bàbá yìí nìsín àwọn most of them àárín agbolé náà ń gbé ṣẹ́rí àwọn táà ṣe ń rówó tuntun díẹ̀ ta ló ń kọ́lé sí jìnnà yìí ẹ jẹ́ ká create community kí community wa dẹ̀ ní identity tó bá ní ta ni wọ́ kẹ́ni wọ́n máa ẹ̀sìn lè mọ́ bí ọmọ pé ta ni abínú ìwọ náà bí ọmọ tèmi náà pé ta ni yóò sọ bí tó ti wá ni
if there are no checks and balances, there is no hope for our security. So I look forward to a very rich security debate today. Mo mọ̀ pé màá learn so much. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀gá wa mo ti sọ caveat láti bẹ̀rẹ̀. ló jẹ́ ká wà níkàlẹ̀ àsìkò ọ̀rọ̀ máa wáyé tó ní kálukú wa tá a máa sọ ìwòye wa àti àwọn nǹkan tó ń gún wa lọ́kàn nípa ipò tí ètò ààbò tó wà lọ́wọ́lọ́wọ́ nílùú Ọ̀yọ́ Aláàfin. Kí máa fi àkókò yìí kí n tún máa fi ké lára àwọn àlejò wa pàtàkì tó ti wà ń kalẹ̀. Mr. Adéwálé Santos Akínyìn, ibo lẹ wà, ẹ dákun ẹ bá mi nawọ́ sókè. Mr. Adéwálé Santos, ẹ ṣe òkè wọ́n bọ́ síta ó dáa kò ní bàjẹ́. Mr. Abdullahi Ọlọ́run kò ṣe bí látàtìbà University, ẹ ṣe wọ́n ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ. Thank you very much. Thanks for coming around, sir. Thank you very much. Okay. So ní báyìí kó tó di wípé ẹni tí ó jẹ́ olùbánisọ̀rọ̀ pàtàkì ẹlẹ́ẹ̀kejì kó tó di pé àwọn náà bá wa sọ̀rọ̀ ká máa ṣe gbogbo kinní ọ̀hún ní àlàfíbọ̀ àti gbọ́ ọ̀rọ̀ àpilẹ̀sọ láti igun eléyìí tó jẹ́ ti tàwa aráàlú. Ní báyìí a máa gbọ́rọ̀ ráńpẹ́ ṣókí láti igun eléyìí tó jẹ́ ti àwọn agbófinró náà. So right about now, permit me to call on this podium the representative from the Oyo Police Area Command. You are highly welcome, sir. A round of applause for him, please. A round of applause for him. Thank you very much. Thank you very much, sir. I appreciate you. Thank you very much, the organizers. I appreciate every one of us, Almighty God, and every one of us for this opportunity. We are in a time, please, with no particular, I want to recognize everybody because of time, so that there is no particular means of addressing which we can all address everyone, but I want to appreciate the members of the high table and every one of us. You are welcome. I represent the area command. As we are speaking or seated in the conference, a lot of meeting is going on. A lot of things are going on, a lot of measures. Please permit me to speak in English. I don't know if there could be an interpreter to do justice so that everyone will benefit. Because is there anybody who does not understand us? Am I good to go? Yeah, you are good to go, sir. Thank you very much. Yes, we are in a town. Oyo is an ancient. Oh, I don't want to even go into that because Oyo is an ancient town. I don't want to go into that. When we were small in school, we have been studying Oyo. We were made to understand a lot of things about Oyo. So when I came to Oyo State, and then I'm now in Oyo town, I knew that I am in a place of history. Oyo, please, this is the background. I've had a government that even the modern government had to learn from them. This town, you talk of democracy, Oyo has been practicing democracy. You talk of military warfare, Oyo had, from what I'm talking about, what I learned since when I was small in school. Oyo had a military hierarchy. So I want to say that we are in a place that has been running a smooth government, which what we call modern day government have been learning from. I respect you. Honestly, I respect this town, sincerely speaking. Because going back to what we have learned, I know that when it comes to government, when it comes to rulership, when it comes to governance, I am telling you, nobody can teach you. Nobody, in fact, they should learn from you.
Because I know your fostered, your grandfathers and grandmothers have impacted a lot of when it comes to governance. You have learned from them. So I want to say there is nothing so much new. When we are talking of crime, we talk of crime now. In Ibadan, we have been battling kidnapping, we have been battling robbery, we have been battling. It now appears, I want to hit the nail on the head. It now appears they are drifting from Ibadan and coming down to Oyo, coming down to, I have served in Ogbomoso, I was a DPO in Ogbomoso, I have DPO in here and there at least. Now it appears that maybe Oyo is losing guard. They are now drifting, moving into Oyo. We will overcome them. Honestly, we will overcome them. In a very short while, you won't hear it again. As God lives, by the grace of God. But it's not by mouth. We have to walk the talk. And to walk the talk, it involves every one of us. Every one of us. This is a short message from my bosses, from my boss, the area commander, apart from the higher hierarchy, the commissioner of police. We will overcome them. Probably, maybe I observe that, the peaceful atmosphere, people are, Oyo is losing guard. No. Very soon, all this will be over and everything will sleep with 2 eyes closed. We need intelligence. What I want to summarily, I don't want to take much because I cannot disclose the strategies. That's what I cannot do here. But all what I can say is that we need your cooperation, every one of us. If you say security agencies or security apparatuses or security structure alone, what is the number? Honestly, the number is not there. But there is what we call intelligence. There is what we call intelligence. There is what we call community policing. Community policing means every one of us will be involved. And how are we, every one of us, be involved? I want to believe that even as the society is dynamic, there is no strange face coming into any town or any community that somebody will not know that this one, we have not seen him, we have not known before, but because everybody is after their own business. You just say, this one is, let him do his business. You face your own business. Please, this is not the time for that too. If you see any strange face, tell the youth, tell your children, tell your everyone, market women. I thank God all the security stakeholders are here. Market women, transporters, PMS, park managers, students, youths, everyone. And I want to tell us one thing. They said the rat that is outside cannot just easily run into this house. It will have a rethink. The rat outside, that is outside, they will be playing. Before, if there is any food, there is a food inside my house. Come, let us go and eat that food. That is animal. I want to tell you that no such crimes can easily come in. They have seen there is a food, what they call their food. They saw their food somewhere. The rat outside cannot easily come in and eat that food without the rat inside. Either giving the way, showing the way, or one way or the other. We have to check ourselves. We have to check our children. Right now, I want to tip in.
There is a particular small case we are handling right now. A small young boy left the father, go and stay with a friend. It has happened. The friend were engaged in armed robbery. I'm talking anyway, I'm talking of this town. The case is going on now. The friend has been going out in the night and committing atrocities, snatching motorcycles, snatching money, snatching this and that, stealing all this and that. And when they steal it, they will go and be selling it. They will bring the money. You are a friend, you say you are enjoying with your friend. The friend is feeding you and you are going. So some of these things, in summary, there is an insider. So we have to really check ourselves, monitor your children. Where are they going? Who are their friends? Who are the new faces? What is their movement? The father is saying, he later came to know that he's staying with a friend. Did you check what he's doing when he's staying with a friend? No. So we have a strategy which I may not disclose anyway in Ibadan, and it's working. You see, some of this crime, you know, you cannot be everywhere. You cannot be everywhere. You work by intelligence. And we have to, that is in this part of the world and which we are moving at, we have to develop a strategy that is preventing crime before it happens, not reacting to crime after the crime has happened. And we call it proactive and reactive. Most of the time, these are the things we try to check and we are working. Most of the time, we are reactive. Our proactive measure is what we have to step up, and we are on it. And we need your effort, you need your cooperation, we need your collaboration. We need it. Information. Please, information. And let me tell us one thing. This information, you don't just give it to any Tom, Dick and Harry. You don't give it to any, okay, this one is a policeman. You just give the information. We always give information, that kind of information, you give it to people that are strategic. Area commander is there, DPO is there. Like in Oyo Town, monitoring, a representative is here. You don't just give sensitive information to any policeman. Remember, we are all human beings. Are we together? There are certain information you don't pass it anyhow to any. You have to know the person you pass the information to. Strategic stakeholders in the system. When we say give information to the police, we are not saying any policeman, a traffic man who is wearing uniform on the see, this is it. It can work, but we don't recommend that. I'm standing before you, we don't recommend it like that. Are we together? When we say there are structures which you have to give this information to. That is why we don't give you phone number of few minutes. Thank you. We don't give phone numbers to phone number of every policeman to you. Do we give you? No. We give you phone numbers of strategic stakeholders. So, policemen are not magicians. God himself is not a magician. How many of us know that? We know that God is not a magician. We know that God is not a magician. God is not a magician. So, I want to stop here, please. We are going to overcome. No, there's no doubt about that. We have this one is
quote and unquote, I'm not saying it's small, no. We have a higher challenges. I have been in Maiduguri, I have been in Damaturu during Boko Haram. I know what we see. So this one, to me, I'm looking at it, this is, we will overcome. But we cannot walk alone. We need your cooperation. Thank you very much. Ní pápá àpapọ̀ pé bàbá sọ́sọ́wọ́ wájú gẹ́gẹ́ bí iṣẹ́ ilé tí wọ́n gbé nílé lọ́wọ́ láti ṣáájú ògbúfọ̀ ní gbólópele já. Àwọn nǹkan tí ọ̀gá wa tán ti ń bá wa sọ òun náà ni wípé ìlú Ọ̀yọ́ kìí kàn ṣe ìlú ìṣẹ̀ǹbáyé lásán, ìlú tó láṣà, tó níṣe, tó sì láàtò ni. Wọ́n ní láti ìgbà kékeré kó tiẹ̀ tó di wípé ìṣí ó gbé àwọn dé ìpínlẹ̀ Ọ̀yọ́ àbílú Ọ̀yọ́ rárá. Ní làwọn tí máa ń gbọ́ oríṣiríṣi nǹkan nípa ìlú Ọ̀yọ́ nínú ìtàn, nínú ọ̀rọ̀, nínú ìlànà ètò ẹ̀kọ́. Kí ṣèjọba àwarawa democracy ó tó bẹ̀rẹ̀ Nàìjíríà, ẹni ìlú Ọ̀yọ́ Aláàfin tí ń ṣe democracy náà tí ń ṣèjọba àwarawa. Kí lè ṣe ọmọ ogun tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni ìlú Ọ̀yọ́ iná ti láwọn jagojago tí ò sí bàbá ńlẹ̀ nìkan tó tó gbéná wojú wọn. Fúdí èyí nǹkan tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò, ọ̀rọ̀ agbára ogun jíjà ni, ọ̀rọ̀ ìṣèjọba ni, kìí ṣàjòjì sílùú Ọ̀yọ́. Wọ́n nígbàgbọ́ àwọn òsì ni wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn baba ńlá baba wa ń lú Ọ̀yọ́ báwọn ṣe ń dàgbà bẹ́ẹ̀ náà ń gbìn sínú báà ṣe ṣe ní báà ṣe ṣàtòlú ní. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ tó wọ́n ń jẹ́rìnrìn káàkiri pé àwọn aráàlú Ọ̀yọ́ ti túra lẹ̀ ni àbí ògiri ti lanu ni aláǹgbèsù ti kó wọnú rẹ̀. Wọ́n ní rárá, ọ̀rọ̀ pèníjì ètò ààbò kìí ṣe ọ̀rọ̀ tó ṣàjòjì láti ìgbà táláyé ti dáyé. Ẹnìwọ̀n ọ̀daràn tí máa ń wà àtó sì wà fún gbogbo orú àwọn ìpèníjì ètò ààbò tó ń wáyé nílùú Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́. Wọ́n láti tipẹ́tipẹ́ báyìí làwọn tí ń gbójú agan ti rú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ nílùú Ìbàdàn àti àwọn àyíká. Ó wá dàbí ẹni pé lẹ́nu bí ọjọ́ bíi mélòó àwọn ọ̀daràn yìí wọ́n ti ń sún wá sí ìlú Ọ̀yọ́ tán sì ti ń rí bí bá sí nínú ìlú Ọ̀yọ́. Ara àwọn àlàyé eléyìí tí ọ̀gá wa tí wọ́n ṣe àlàyé lórí ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán mú alátọ̀dọ̀ area commander ó wá ní wípé láti yanjú ìpèníjì ètò ààbò tó wà ńlẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá òbùkẹ́díwọ́ o kìí sì ṣe páwọn káwọ́ gbéra. Wọ́n ní bí ó tilẹ̀ jẹ́ pé kìí ṣe gbogbo aṣọ lèèyàn sá lóòrùn, àwọn ò ní lè sọ ọ̀pọ̀lọpọ̀ lára gbogbo àwọn ìgbésẹ̀ tí ń lọ lábẹ́nú láti mójútó ọ̀rọ̀ ètò ààbò, àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá ò káwọ́ gbéra, iṣẹ́ ń lọ lábẹ́nú gidigidi. Àwọn náà wá ń ṣàlàyé ọ̀rọ̀ kan pé ẹnìkan ìjáwádìí ọ̀pọ̀ èèyàn ní jẹ́jọ́ máa gbájọwọ́ báyìí sì láàfin sọ̀yà. Ọ̀rọ̀ ètò ààbò agbára àwọn agbófinró nìkan ò lè ka tààbà parọ́ tẹrẹ ẹni jẹ ló kù. Agbófinró mélòó ló wà ń lù, ọlọ́pàá mélòó ló wà ń lù. Nígbà táwọn ọ̀daràn ò sì ní sọ fọ́lọ́pàá tẹ́lẹ̀ pé mò ń lo agbègbè bíbá ìmọ̀ fẹ́ lọ dáràn ń bẹ́ o, sọlọ́pàá lè wà ń gbogbo bíkíbi ní gbogbo ìlú Ọ̀yọ́ bí ìlú Ọ̀yọ́ ṣe tóbi tó yìí. Fún díẹ̀ yìí ń kọ́ wọn níbi táwọn ti nílò ìfọwọ́sowọ́pọ̀ àwọn àtàjára lónà. Ìwà kò kàn mí kókó jábele kálukú ní ṣe tiẹ̀. Wọ́n ní kò sí bá lè jò ṣe wọnú àdúgbò kan táwọn ará àdúgbò onímọ̀ pé àjòjì lélẹ̀ àròjú eléèrí. Àmọ́ ńgbà tí gbogbo nǹkan ti dìbò ṣe dì, nígbà tí ọ̀dẹ́gbẹ́ ilé mi tí ó sì wọnú ilé mi ẹni ó wù ọ jẹ́ kọ̀sátẹ̀mí mọ́lẹ̀ ń sàǹbá tiẹ̀ lọ ni. Wọ́n ní gbogbo àwọn nǹkan báyìí ló yẹ kó dópin. Ká máa pera wa sákíyèsí téèyàn bá rírì sí àbójú àjòjì. Àwọn tó jẹ́ àwọn ìyá wa tó jẹ́ àwọn ìyá lọ́jà, àwọn tó jẹ́ àwọn ọlọ́jà tó kù, àwọn tó jẹ́ àwọn olóhùn ìrìnnà, àwọn transport, àwọn PMS, àwa tá a jọ́dọ̀ ládùúgbò, àwa tá a jí akẹ́kọ̀ọ́ pátápátá gbogbo wa. Ẹni wọ́n ní ojúṣe wà lọ́wọ́ tiwa náà láti rí i pé tá a bá kẹ́fìn nǹkan ká mọ́ dákẹ́ ká tètè sọ sí sọ tó sì ń sọ yé. Wọ́n ní kìí ṣe gbogbo èèyàn náà lèèyàn lè máa sọ̀rọ̀ fún kí ọlọ́pàá lágbájá àṣìbá agbófinró lòun náà, kìí ṣe gbogbo agbófinró lèèyàn lè ta lólobó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán sọ. Wọ́n ní tí iléeṣẹ́ ọlọ́pàá ọba fi nọ́mbà léde pé abaìmọ̀ tẹ́ bá kẹ́fìn kan kìí ṣe nọ́mbà ọlọ́pàá kọ́lọ́pàá ni wọ́n kàn filẹ̀.
àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá tán mọ̀ pé àṣírí ó bò lọ́dọ̀ wọn ìnirúfẹ́ àwọn èèyàn téèyàn lè ta lórobó kì í kàn ṣe pé èèyàn kàn tó ẹnikẹ́ni téèyàn bá ti rí tó bá ti wọ aṣọ iléeṣẹ́ ọlọ́pàá lọ níbẹ̀ wọ́n tún rọ àwa tá a jí òbí náà ká dákun ká mọ mójútó àwọn tó jí àwọn ọmọ wa wọ́n ní ọmọ ẹni ọ̀sàgbàfọ̀ èsì ń kaṣọ wálé èèyàn rójú olè èèyàn òmú ni bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì jọ́dọ̀ náà ọ̀rẹ́ mi ń tọ́jú mi ọ̀rẹ́ mi náwó fún mi lágbájá náwó fún mi ibo lọmọ tọ́rẹ̀ rẹ tí lágbájá tó sì ń rówó tó ná wọ́n ṣàlàyé ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n ló jẹ́ kéèsì táwọn yanjú lọ́wọ́lọ́wọ́ ọmọ tó kúrò nílé bàbá rẹ̀ tó lọ ń gbé lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tó yẹ páwọn ọ̀rẹ́ náwó wọn jọ ń ṣayé papọ̀ ọ̀rẹ́ sì rèé òun lọ́jọ́ kadà gbà tó bá ti tàbí owó ni wọ́n ná àmọ́ ńgbà tí àṣírí ó tú gbogbo wọn pátápátá báyìí iná ni wọ́n jọ kánlẹ̀ fúdí èyí ńkọ́ wọ́n ní kí tolórí tẹlẹ̀mù gbogbo àwọn tá a jí òbí pátápátá ká dákun ká mójútó àwọn ọmọ wa lórí ọ̀rọ̀ pè ní díètò àbótọ́ sì ń sọ yìí wọ́n lọ da ká dènà rẹ̀ jòkóṣẹ́ wá ṣẹlẹ̀ tán ká mọ wọ́n náà báyọ lọ kó tó ṣẹlẹ̀ kí gbogbo wa ká wà lójú lalákàn fi sọrí aburú ò ní ṣẹlẹ̀ sí wa láṣẹ lédùá láti ọwọ́ bẹ̀ ẹ jẹ́ kí n máa fi àǹfààní èké fi máa ké àwọn tó jẹ́ aṣojú láti ọ́fíìsì chief imam tìlú Ọ̀yọ́ àwọn bàbá wa aláàjì àjòkìdẹ̀rú àbọ̀lọ́rẹ àwọn náà ti wà ń káàdì ẹbá náwó káwàrá lérí ẹgbẹ́ wà ń káàdì ẹbá mi pàtẹ́wọ́ fún wọn ẹ̀ṣẹ̀ ṣe wá dúpẹ́ kọ́dínétọ̀ fún Àmọ̀tẹ́kùn lọ́yọ̀ zone àwọn náà wọ́n ní bẹ́tò bá ṣe lọ àwọn ọmọ kàwálà wọ tàwọn náà ní òtò kó tó di pé máa pe ẹnìkejì eléyìí tí àwọn náà máa bá wa sọ̀rọ̀ àpilẹ̀sọ. Let me use this medium to recognize the presence of the student leaders from Atiba University, Emmanuel Alayande University of Education. Please, where are you? A round of applause for them, please. A round of applause. You are highly welcome. Thank you. And also, I would like to recognize the presence of Comrade Ezekiel Generalissimo. He's an advocate, youth leader, and an activist. A round of applause for him, please. Ẹ káàbọ̀ sir. Látọwọ́ bẹ̀ ní pápá àpálá ìrara dádúró torí ìjọba àkókò ẹni tí ó bá wa sọ ọ̀rọ̀ àpilẹ̀sọ eléyìí tó sì kejì lórí ètò lónìí máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ ẹ ṣeun ẹ jẹ́ kí n máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí n fi máa pe ọ̀kan lára àwọn tó jí ọ̀gá wa lẹ́nu iṣẹ́ yìí is a senior colleague, a seasoned journalist. Permit me to welcome on this podium Mr. Azan Adebayo, the chairman of your Global Forum. A round of applause for him, please. A round of applause for him. You are highly welcome. Ẹ káàsán mo kí gbogbo spiritual leaders, community leaders and traditional leaders tó wà níkàlẹ̀. Ẹni tó sọ̀rọ̀ síwájú, my very good brother who spoke very well and in a very enlightening way. Ó ti lé okay. Ohun mi jákè actually, so okay. Wọ́n ti lé protocol ready, so ká má gbàra wa lásìkò máa tètè lọ síbi nǹkan tí mo fẹ́ sọ. But very specially mo kí màmá lọ́jà who is a mom to me, ẹ kú kalẹ̀. Gbogbo bàtà bá ń ṣe program ìlú báyìí la máa ń rí yín. Also mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọmọ ìyá Kúnmi Foundation tí wọ́n kó gbogbo wa pọ̀ lẹ́ni báyìí. What this shows us is that as individuals, as civic groups, we can do a lot for our community. And mo rò pé wọ́n jẹ wá ní àtẹ́wọ́ láti kó wa pọ̀ báyìí. Yeah, God bless you all for doing that. Nígbà tí mo wo ìkàlẹ̀, mo rò pé máa rí àwọn bí alága council níbí báyìí. It's very disappointing that none of the local government chairmen is here present, or perhaps they were not invited.
ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ́ àwọn nǹkan tí wọ́n sọ urban crimes bíi àwọn ọmọ tó ń ṣe yahoo nǹkan kan bẹ́ẹ̀ yẹn ni wọ́n sọ, which are very very serious and they have very serious implications nílùú. But in Ọ̀yọ́ right now we have even far worse crime going on in Ọ̀yọ́, far worse, more pressing issue going on in Ọ̀yọ́, which is that of kidnapping. And nǹkan tí mo fẹ́ address òun nìyẹn. Gbogbo issue àwọn urban crimes nǹkan kan yẹn kò sí ìlú kankan tí kò sí. Tí wọ́n bá dé Ìbàdàn, tẹ́ bá dé Bódìjà láti ìrọ̀lẹ́ dàárọ̀ ọjọ́ kejì, you see boys there, you see girls there. Anywhere tí ó bá ti ń dàgbàsókè, those are the things you see. Even in Abuja tó jẹ́ headquarters gbogbo security Nigeria, if you get to Wuse 2, you see all those things are there. But èyí tó worst jù tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́yọ̀ ń sìn báyìí that threaten us is the issue of kidnapping. And the first thing I will say about it is the impact of it. It's a form of criminal wealth transfer. Criminal wealth transfer in the sense that èmi, ẹ̀yin, a máa jáde lọ, a máa ṣiṣẹ́, a máa save owó, ẹlòmíà ní 2 million, 3 million naira, pé òkè tó bá dọ́dún tó ń bọ̀ máa ralẹ̀, máa kọ́lẹ̀ o. Then suddenly, àwọn kan máa dé, they will abduct one's brother, àbí sister, àbí ìyá èèyàn. Kọ́lẹ̀ tó mú kúrò lọ́dọ̀ èèyàn gan, wọ́n àti ọkọ náà wọ́n bàjẹ́ náà tó yẹ pé tó bá ní kó lóyàn lọ ta ilé láti gbà wọ́n sílẹ̀ torí ìfẹ́ téèyàn ní sí àwọn ẹbí èèyàn yẹn, one will be forced to do so. It's happening in Ọ̀yọ́, and I think it's even far worse, especially ní Afiju access. It's far worse than we know. I was speaking with someone ní last week lọ́yọ̀, so ẹnìyẹn wá ń sọ pé òun pé kí n jọ kí n dúró, òun fẹ́ fún àwọn kan ní 5 million naira cash. I was alarmed. I was like, ta ló ń gbé adúrú káàṣì 5 million jáde? Ó ní wípé táyà ṣe máa wá bá àwọn tó bá ń ta ọjà high turnover tó ń ta ọjà ojoojúmọ́ òun nìyẹn, pé tó bá ti jẹ́ àwọn èèyàn wọn gbé báyìí wọ́n á máa wá cash káàkiri 5 million naira 10 million naira káàkiri. So if this thing, if it persists, wọ́n á deepen poverty nílùú, because àwọn middle class tó lówó kéréje àwọn náà ń jí gbé. So búrọ̀ àwọn yẹn náà ń sìn báyìí tó bá ti ń empty àkáǹtì wọn láti lọ máa gba àwọn èèyàn sílẹ̀ báyìí, they cannot invest in anything, they cannot buy, money ò ní circulate lọ́yọ̀ mọ́. But even worse, torí pé gbèríko làwọn kìíní ti ń ṣẹlẹ̀, àwọn tó ń affect jù àwọn rural dwellers, àwọn àgbẹ̀. Ṣé mo pọ̀ already àwọn darandaran àtàwọn àgbẹ̀ wọ́n jọ ní issue, and ìyẹn ń threaten farming lọ́yọ̀ already. But pẹ̀lú kidnapping yìí sìn báyìí téèyàn bá jọjà pẹ̀lú yàn ìyẹn ṣe fi wé mọ́, but pé wọ́n ń jíyàn gbé again tó bá persist, people will be leaving their farms, and the implication of it is that issue pé oúnjẹ gbówó lórí nílùú á worse ju bá a ṣe ń sọ yìí lọ, because yàtọ̀ fún oúnjẹ tó ń kó wá láti ta wá sọ́yọ̀, àwọn èèyàn wa náà ń gbin nǹkan ní ibi báyìí. Tó bá di pé àwọn àgbẹ̀ wọ́n ń bẹ̀rù pé wọ́n máa jí wa gbé o tó ń bá lọ sóko mọ́, things will get far worse than this. So that's the worst issue tá a ní lọ́yọ̀ báyìí, and I'm very happy that you are here as the representative of the area commander. Like I said earlier, because of the intensity of the issue, I would have wished that we have even, with due respect, sir, I would have wished that, and even the area commander, níbí báyìí, and the local government chairman, and níwọ̀n ní ìjókòó àtàwọn bàbá, so that together we can work out a way to address this problem. But ká tó sọ̀rọ̀ láti address it, kí ni vulnerability táwọn people yìí tí wọ́n exploit? Ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sọ̀rọ̀ vulnerability, it's a very important issue. Ó ní wípé láwọn ìgbèríko wa, there is limited governance. It's like ungoverned space. I'm happy that you said earlier that you had worked in the Northeast. In tó ṣẹlẹ̀ ní Northeast, there is no any intelligent analysis of it that is possible without coming to grips with the problem of limited governance in rural areas. Because it is only area tó jẹ́ pé tí nǹkan bá ń ṣẹlẹ̀ kò sọ́lọ́pàá téèyàn máa pè, tí nǹkan bá ń ṣẹlẹ̀ kò síjọba téèyàn máa pè, nìkan ni criminal network ní lè set up basis sí. So that's the biggest vulnerability tí wọ́n exploit
Now that we know it, we have to find a way láti national leaders can mama lọ́jà àwọn onímọ́tò, we can work out, we can organize our own people pé tí tẹ́ bá ti rí àjòjì ládùúgbò ẹ provide wọn o ní oko kọ̀ọ̀kan wọ́n ní ẹni tó bá ń pè ní hardo fáwọn Fúlàní. Normally àwọn hardo yẹn kó tó di pé nǹkan dàrú tó bá yé tó bá dínú ẹ̀rùn ìgbà yẹn làwọn Fúlàní àjòjì wọ́n máa ń wá sí ìsàlẹ̀ torí pé lọ́dọ̀ tàwọn nínú ẹ̀rùn òjò ní rọ̀mọ́ níbẹ̀, so they will be forced láti move wá sí south. So táwọn Fúlàní àjòjì yẹn bá ń dé àwọn ọ̀dọ̀ àwọn hardo yẹn náà máa dé sí. So we have àwọn baálẹ̀ tàwa àwọn baálẹ̀ wọ́n láti compare àwọn hardo yẹn bí tẹ́ ẹ bá ti ń rí ẹni àjòjì you have to report to us, and in turn we have to inform the police. So what is important for us is that we have to organize ourselves pẹ̀lú security láti work out how do we share information about any intelligence about nǹkan tá a rí tó jẹ́ àjòjì. Ilé wo ni a rí tó kẹ́ wà isolated, àwọn olùwà tó gbé nísìnyí àwọn tó ń gbàgbé nínú igbó they need supplies, oúnjẹ táwọn náà máa jẹ, oúnjẹ táwọn máa ń gbé jẹ. Táwọn bá notice wípé ọ̀kadà kan gbé ráìsì lọ sí ibi kan, people should talk. Kí làwọn èèyàn gbé ráìsì lọ ṣe nínú igbó? Oh, you don't understand Yoruba? Apologies. Yeah, so, but then our people too, many of us too want to hear Yoruba too. Me too, I'm more comfortable with English too. Yeah, so when people to carry everybody out. yeah, exactly. So and it's democracy. In the homeland. And it's democracy. So majority will carry the fort. So táwọn ẹ̀ bá rí pé wọ́n ń kó nǹkan lọ síbì kan, en mass people should be able to talk. But àwọn làwọn èèyàn fẹ́ máa rojọ́ fún, àwọn èèyàn làwọn fẹ́ máa tip. So that's why it's responsiveness, security ẹ̀yin ọlọ́pàá ó ṣe wà important. And I'll be very frank with you. One of the discouraging factors that we have is the attitude of the police officers towards our people. It doesn't encourage giving out information. We must be very, very frank. Just recently, we had a situation that one of our people was arbitrarily arrested, in fact, abducted by the police. In a situation like that, you do not expect people to feel freely to go to the same place to talk to them. But moving forward with this kind of arrangement, we have to sit again and find a way that we will move from community to community and say, okay, oh, this is the phone number that you have to call, so that we can act proactively instead of reacting when issues happen. So basically, the point I'm making is that the police, as the representative of the government, you have to help to raise the confidence of our people that they are being protected, and when they notice anything, when something goes wrong, there is an institution that they could report to, and they can have confidence that there would be reaction. It's very important. So finally, it's not the first time that Oyo will be faced with serious security threats. There was a time that every part of Oyo, not every part anyway, that's an exaggeration, but from Owode to Akeson, from Akeson to Kiapo, you have bases of boys, you know, Indian hemp smoking, boys everywhere in Oyo. You have issues of armed robbery. So we led protests to the police and they dismantled those bases. Now it has not been eradicated completely, but we have greater relief in Oyo now. What that means is that we have a basis to believe that with concerted efforts, we can defeat this kidnapping network too. And what will help it is, you know, working together with you. So after this, we have to sit again, Birikoto, that's seen in camera, so that we can work out the plans to do this. Thank you very much, everyone.
Thank you very much. Yeah. Thank you very, very much. Please, I want to just one or two. You see, I want to say whether it is because of the culture or the geographical location or the location. There is how we handle some of these issues in the north and we succeed. See, in the north, I want to bring in a reaction to if you have somebody want to pick up over a criminal offense, are you following? What we do in the north, what I practically, we will first of all go to the emir. Are we getting it? We will first of all get to the emir. We do, unlike here in the south, in fact, we try to work out maybe level of orientation, geographical location, cultural differences and all that. We try to bring this to bear here in the down south, west, southwest, southeast. Because by the time you go to the emir, you confide in the emir and say, this is what is done, this is the matter, this is this. We want to see this person. Are we getting it? We want to see this person. Believe you me, it makes the job very easy. It makes us to have breakthrough. Emir will just tell you, he will give you, in fact, they will entertain you in the palace. I am telling you the truth, in the next 30 minutes, 1 hour, 2 hours at most, wherever the person is, they will bring the person to you in the palace. Armed robbery, kidnapping. Once you get the name of the person, you get the person, this is the person, they will bring the person. Another thing is this, when they hand over the person to you, do you know what will happen? They expect you to give them feedback about that person. Are you getting me, sir? But down here, we don't do that. And these are the things we need to correct. Is smearing. It makes us to have a lot of friction with the people we're supposed to protect. It makes us to have loss of confidence in the people. We have to build that synergy where that system, how do we make that system to work here? You want to get across to the people, if you want to get across to the that's how they are, oh, I have to protect my people first. I have to protect my person first. Are you there? In fact, you are giving out and say, I don't want to see it. And then, if anything happens to that person, they hand over to you, you must allow the law to take its course. You must carry them along in whatever you are going to do with that person, they hand over to you. Which one is better? Then, whatever you try to, information get to you, want to get this person, you are only you alone is giving police extra headache, extra activity. It is there for you to begin to launch out how you are going to get this person alone. And then when you get information that this person is here, all what you do is you go and stop. In the course of to stop the house where you had information that the person is here, and an innocent person is affected. Are we together? That is what is playing out. When information where intelligent policemen went to a house, they got information. This is what is happening in the house. There is a procedure. All what we do is we just launch into that house. We want to search this house. If you don't allow us, we bundle, we bring into that house. We must set this out by fire, by force. It's creating a lot of friction. These are the things we are. It's not only Oyo. I am talking of down south here and west. Policing seems to be easier. In fact, cooperation in the northern axis more than here. And yet, I am telling you that, forget it, crime is more in the north than here.
I know what I'm telling you. Maybe because of, maybe there will be question of responses. Let me just stop there. Why do I say so? I mean, crimes that are threatening life, crimes that lives are wasted, is more in the north than here. Maybe because of the insurgent or a fallout of the insurgent, a fallout of the bandit, fallout of the Boko Haram and all that, which was not before. Before now it was not like that. But crime is more. Life-threatening crime is more in the north here, in the north, more than here. Maybe in response, it's time. A lot of things are going on. We will still have a lot of. Let me just stop here. Thank you very much, sir. Thank you very much. Thank you. All right, without wasting much of our time, let's move on to the next thing on the agenda this afternoon. Ká máa ṣe gbogbo àwọn kinní ọ̀hún ní àlàfíbọ̀ ní pápápá. A ní tó jẹ́ aṣojú láti ọ̀dọ̀ àjọ CAN ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun ẹ má bínú, a ní ká gbé gbogbo ẹ̀ pépèpé ìṣẹ́jú méjì fẹ́yàn kọ̀ọ̀kan ní ìyọ̀ǹda ilé tí wọ́n fún mi. Láti ọ̀dọ̀ ẹgbẹ́ CAN ní ṣókí àwọn ọ̀rọ̀ tí ìjókòó yìí ń retí. Ọ̀rọ̀ ìpèníjà ètò ààbò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ọ̀yọ́, báwo ló ṣe kàjọ CAN? Báwo ló ṣe kan àwọn ọmọlẹ́yìn Kristi lápapọ̀ nílùú Ọ̀yọ́? Kí sì làwọn ìgbésẹ̀ àti akitiyan tí àjọ CAN tó ń gbé lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́? Ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá wẹ̀jọ́. Mo kí gbogbo àwa tí a wà níbí, inú wa dùn àti láyọ̀ láti wà níbí. Ọ̀rọ̀ ààbò bí wọ́n ṣe ń sọ gbogbo wa pátápátá ló kàn. Pàápàá jùlọ láàrin àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn tí ò ṣẹlẹ̀ rí ló ti ń ṣẹlẹ̀. Nígbà kan èèyàn máa ń lọ chọ́ọ̀chì ọkàn èèyàn balẹ̀, ní ìsìn kò sí fàlẹ̀ ọkàn kankan wọn. A ṣe sọ̀sán, a ṣe sóòru, a tó bẹ̀ pẹ̀lú sóòru ní ìsìn tá a bá múra dáadáa. Kí ló sì ń fa gbogbo tí ń ṣẹlẹ̀ ni? Láìpẹ́ yìí ni àwọn kan wọ́n ní ń ṣe sóòru, níbẹ̀ ni wọ́n lọ ká wọn mọ́ tí wọ́n sì jí wọn gbé. Ọpẹ́lọpẹ́ àwọn agbófinró èèyàn bá wa wá wọn jáde. Kí ni tí a lè ṣe? Gbogbo wa iná ló kàn. Lóòótọ́ a ti gbégbèsè tó yẹ káwa gan ó gbé. Èmi ò mọ bí a ti ń lọ́lọ́pàá ní chọ́ọ̀chì tẹ́lẹ̀, kò sí ń tọ́jọ bẹ́ẹ̀. Agbófinró kankan yìí wá, ṣùgbọ́n ní ìsìn àwa gan ti dóńdó pé àwọn agbófinró ọmọ dúró wájú ṣọ́ọ̀ṣì kí wọ́n tó wọlé torí pé àmọ́ ẹ̀mí nú ẹ̀mí. So anytime anybody can just come into the church and do anything he like. Ṣùgbọ́n ní ìsìn àwọn gan ò fẹ́ gbà mọ́ bẹ́ẹ̀ mọ́. Wọ́n fẹ́ rọ gbogbo wa tí a wà nílùú gẹ́gẹ́ bí tí ẹ ń sọ. Iṣẹ́ ń bẹ fún gbogbo wa láti ṣe o. Àdúgbò tèmi ń gbé, tí àjèjì èèyàn bá wọbẹ̀ ó yẹ kí n lè mọ̀ pé àjèjì ṣe kí ni ó ti wọbẹ̀, ká sì pariwo síta. Ẹ̀bẹ̀ tí kàn bẹ̀ ni pé bóyá kí ọ̀gá ọlọ́pàá tó lọ, before you leave this place today, you are going to give us a phone number of any policeman or let me say security man that we can call if there is any problem in our area. We need it. N tí mo ń sọ ni pé bóyá káwọn agbófinró tó lọ wọ́n fún wa nọ́mbà kan tá a lè pè tá a bá rí tí ò yẹ kárí ládùúgbò bí tá a wà. Tí wọ́n bá lè ṣe fún wa, it could have been better. So that if there is anybody in our midst that we don't know his whereabouts and where he's going, we can easily call pé a fẹ́ ẹ máa bọ̀ ládùúgbò báyìí o, àrí tí ò yẹ kárí mọ́. Tí wọ́n bá lè ṣe fún wa, ìbádá. Gbogbo wa náà ká tún wá jẹ́ olúla lákànfin sọ́rí gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ní chọ́ọ̀chì tá a bá ti rẹ́ni tí ètí bá wa jọ́sìn tìrí tẹ́lẹ̀, àwa ti pariwo yẹn tá a sì ti ń ké àti ń ṣiṣẹ́ rẹ̀ báyìí. Ẹni tí ó bá wa jọ́sìn láyé ọ̀sẹ̀ tó lọ, ọ̀sẹ̀ tọ̀hún tó wá lọ́sẹ̀ yìí, a ṣe kí ni, a gbé súnmọ́ díẹ̀. A rí iye o, ń bo ni o ṣe wá bẹ̀ wá wò ní, ń bo sì là ń gbé, ń bo lẹ wà. If we can be doing that in our church, in our mosque, and even in any gathering tá a bá wà, a lè ràn wá lọ́wọ́. So àdúrà mi ni pé Ọlọ́run ó bá wa ṣe. So àwọn tá a rí ní ìsìn, Ọlọ́run ó bá wa ṣẹ́gun rẹ̀. Thank you very much. Ẹ ṣé wá dúpẹ́. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹjọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún dáadáa. Ẹ ṣé wá dúpẹ́. Ní pápápá
gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú láì rárá dá dúró ní báyìí ìyálọ́jà ìlú Ọ̀yọ́ Alájà Adijat Péjú Bákárè àwọn ni wọ́n wá bá wa sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ ìpèníjà ètò ààbò tó ń wáyé ìlú Ọ̀yọ́ bó ló ṣe kà wọ́n tó jọ́ lọ́jà ẹ̀jọ́ ń ṣe àkóbá fún ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àbọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọjà kí sì lákìtìyàn ẹ̀yin gẹ́gẹ́ bí olórí àwọn tó jẹ́ ọlọ́jà nílùú Ọ̀yọ́ Aláàfin kí làwọn ìgbésẹ̀ àti akitiyan tó lọ lábẹ́nú ẹ dákun ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyálọ́jà bó ṣe mú àwájú ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ dáadáa. a kí gbogbo wa pé a kú ọ̀rọ̀ ìlú torí ó fi ẹgbẹ́ kọ̀ọ̀kan ó fi kàrà wa àwa tí a jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́ àwa tí a wá ń gbé ní Ọ̀yọ́ àwa náà ti di ọmọ Ọ̀yọ́ náà ni wọ́n dẹ̀ ní onílù ò ní fẹ́ kí ìlú ó tú mo kí àwọn bàbá mi ìmáàmù kanzu mo kí pé ẹ̀kú ọ̀rọ̀ lò Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ ó kí gbogbo àwa tí a wà ní ITO ọ̀rọ̀ ló ní a wá ṣe yìí Ọlọ́run ní jẹ́ kí ìlú náà kó bàjẹ́ gbogbo ẹnìkọ̀ọ̀kan tó wá láti bí society kan sí kejì tí a jẹ́ leader bẹ̀ Ọlọ́run ní jẹ́ kí ìlú Ọ̀yọ́ bàjẹ́ mo kí ọ Aláàjì Ìsìnyẹ̀bọ́lá ọmọ ìyá kúmi tí ó gbé irú jókòó yìí tó gbé kalẹ̀ Ọlọ́run bá mi ṣàlékún làákàyè rẹ̀ ò ní jọba Ọlọ́run àdẹ̀mọ̀ fún ẹ ṣe kéèyàn tó rìnrìn àjò láti pé gbogbo àwọn bàbá yìí ọba tó ń bẹ pẹ̀lú rẹ̀ lánàá tó ń bẹ pẹ̀lú rẹ̀ lẹ́nìí tó bá dọ̀dọ̀ olùkóhùn ṣe tiẹ̀ mọ́ ọlá bíbí Ànábì Muhammad sallallahu alaihi wasallam lórúkọ Jésù Olúwa wa eriwo àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé gbogbo àtọ́ akí gbogbo wa ẹ̀rí ọ̀rọ̀ yìí náà ní wípé Ọlọ́run kó ṣàánú wa gẹ́gẹ́ bí ẹnìkan tó ti sọ̀rọ̀ ṣáájú wọ́n ní tọ́ ọmọ rẹ ó lè fún ọ lésì ọmọ rí ọ̀sán gbà fún wọn kọ́ sọ wọlé àwọn èèyàn pé ẹrú ju olè ẹ̀mú Ọlọ́run kó ṣàánú fún wa ó dáàbò rẹ̀ ó dáàbò wa ẹni tí a fọkàn sí ìlànbá orí èèyàn lọ́wọ́ ẹ̀ tó pẹ̀rẹ̀ lẹ́ni Ọlọ́run ṣe mọ̀ yí pé lẹ́sìn ti wà fún àwa obìnrin àti ọkùnrin gan wa pa ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ìlọrin tó ń ṣẹlẹ̀ ọmọ yẹn wà gẹ́gẹ́ bí fiancé ẹ̀ níyàwó àfẹ́sọ́nà rẹ̀ wọ́n dẹ̀ bí ọmọ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́ wàá tó wá tún kó tó já àfa ṣe mọ̀ àfa babaláwo kìrìsìtẹ́nì kò sí àwọn tó ń ṣiṣẹ́ ìtẹ́ bá tu náà kálukú náà ni wọ́n bàbá kìrìsìtẹ́nì àbá mùsùlùmí àbá oníṣẹ̀ṣe tí wọ́n pé gbogbo àwọn ọmọdé ti bẹ́ẹ̀ di òun fatan orí táwọn wáyé náà ni Ọlọ́run kó ṣàánú fún wa lórí wọn èrò pẹ̀lú nǹkan tó gbé kalẹ̀ yìí fún ètò ààbò ṣe rí kí Ọlọ́run kó pẹ̀lú wa náà ni o a mọ̀ pé ìbínú Ọlọ́run ni o ká máa bí Ọlọ́run kí kálukú wa ká súnmọ́ Ọlọ́run ni o ká bí Ọlọ́run ni o torí kò sí bí a ti fẹ́ ṣe pẹ̀lú àwọn kidnapper ìtàn bá lọ sóko tá lọ gbé àgbẹ̀ ẹ sọ fún mi kí la fẹ́ rírà lọ́dún àgbẹ̀ tá a gbé wá sínú ọjà yóò àfẹ́ ti ọjà kò sódì bẹ̀ yóò àfẹ́ ti wà gan ni nígbà kálukú bá ń pẹ́ èmi ò ní lọ àwa tá a fẹ́ ra ọ̀wọ́n ṣé gbà tí àgbẹ̀ ọ̀bá lọ sóko bóyá wọ́n wá gbèmí lónìí àbí wọ́n wá gbèmí lọ́la sáà ní rọ̀ wọ́n
ṣe bí ètò abárí náà lámọ̀ra níta bá síra náà láátà ó kò sí ohun àfẹ́ẹ̀tì inú ọjà pẹ̀lú ọ̀rọ̀ kidnapper tó wọ Ọ̀yọ́ state ìlú Ọ̀yọ́ èyí olórin lásìkò tó yẹ kéèyàn rìn mọ́ tá a bá ń lọ tá a bá dé tá a bá travel tá a bá dé owó dé láago méjì ọkàn owó balẹ̀ àápàá tẹ̀lé ibi tá a lọ pẹ̀tẹ́ mọ̀ yí pé tó kálukú ti di àárín jìnnàjìnnà tá a dẹ̀rọ̀ pé bá bá wà jìnnàjìnnà ọkàn owó balẹ̀ ń bẹ̀ kò sí kọ̀ọ̀kan balẹ̀ mọ́ o ìdúró sí ìbẹ̀rù sí o fún ọgbà wa tá a gbé ìlú Ọ̀yọ́ lọ́lọ́run kó ṣe sùúrù kó wọ́n fà wá lé wọn lọ́wọ́ ṣé ẹni tí ò ní 500,000 lákàntì tẹ́ ẹ̀ béèrè 10 million nígbà tẹ́ bá gbé èèyàn rẹ̀ èèyàn mélòó ló fẹ́ tojú bọlé rẹ̀ láti wípé ẹ̀dákọ̀ ẹ̀bùnmí láti rí ẹ̀bùnmí ní kinní yìí tí 10 million ó pè é Ọlọ́run abẹ́ ni o ó ṣe sùúrù nù ayé wa ni o kádẹ̀kọ̀ fún àdúrà Ọlọ́run ní jẹ́ kí ìlú Ọ̀yọ́ Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o àwọn agbófinró wa náà tí a bá wà ní bírásáìdì àfijíò yẹn là bá wà tí a dẹ̀ rí nǹkan kan tó pa wá láyà bẹ́ẹ̀ tá a wà ní nọ́mbà ẹnìkankan tó jẹ́ security ní ọwọ́ tó jẹ́ àfijíò bóyá ti Ọ̀yọ́ West tàbí ti idọ́ bàbá ni tá a bá pè wọ́n wá ní ká pe àwọn tó wà mẹ́ta dẹ̀ ní nọ́mbà wọn lọ́wọ́ ṣé nǹkan ò ní yíwọ́ ẹ dáhùn lórí Ọlọ́run àwọn tó jẹ́ aláàbò wa náà ẹ bá wa fún wọn sọ̀rọ̀ níta bá ti pè ní wùdí gbogbo Ọ̀yọ́ kò síbi tí a lè pè wọ́n ó wá ẹ kọ́ ẹ̀yà onímọ̀ ẹ̀yà tó àárọ̀ ẹ sì ní bíbà ẹ lọ pé west dẹ̀ ní tí ń ṣẹlẹ̀ sí yín téèyàn ọ̀dẹ̀ ní nọ́mbà ẹni tó jẹ́ west lọ́wọ́ ẹ dákun ẹ bá wa tún bá wọn sọ̀rọ̀ kí láti lóde. òní bàjẹ́. ẹ ṣeun àdúgbò ẹ bá mi pàtẹ ọwọ́ fún ìyàwó ẹ bá mi pàtẹ ọwọ́ fún dáadáa ẹ ṣeun àdúgbò bá a ṣe bá a ṣe ní ọ̀hún sọ́wọ́ wájú gẹ́gẹ́ mo ṣe sọ síwájú pápápá iná láàmọ́ ṣe àwọn èèyàn tí wọ́n mọ̀ wá síwájú báyìí ẹ dákun torí tọ́lọ̀ ìṣẹ́jú méjì fẹ́yàn kọ̀ọ̀kan ní báyìí ká pe ẹni tó jẹ́ aṣojú láti ọ̀dọ̀ bàbá Archbishop Ayọ̀ Ládìgbòlú ẹ jẹ́ bá mi pàtó fún bọ́ ṣe ń bọ̀ wá síwájú ẹ ṣeun 2 minutes. mo rí pé gbogbo alákòrò ojú ọ̀rọ̀ yóò pa wá lẹ́rìn kò yẹ kó pa wá lẹ́rìn rárá mo wá ní láti wá sójú bàbá mi ọmọ ọba àgbà Ayọ̀sàndà Ládìgbòlú orúkọ tèmi ni ọmọọba Adémọ́lá Adégbìtẹ́ tí mo jẹ́ peace ambassador fún gbogbo Ọ̀yọ́ àti agbègbè rẹ̀ ẹ kú jókòó ṣe rọ́rọ̀ yìí tá bá fẹ́ sọ gidi a mọ̀ sí sóòtọ́ ni o gbogbo wa pátápátá lọ́rọ̀ yìí kàn tá a bá ń sọpá àbá sóòtọ́ ìdí wọ́n fi jọra wọn rèé ní nǹkan bí oṣù kọkànlá ọdún tó kọjá oṣù kejìlá ọdún mo lọ sílùú kan lágbé Ọ̀yọ́ mi ní dákọ̀ rẹ̀ sà ibi ìnáwó tá a ti jókòó nǹkan bá dé wọ́n ní wọn sọ pé wọ́n kọ́ àǹkan tí wọ́n lọ chọ́ọ̀chì wọ́n kọ́ àǹkan tí wọ́n lọ kinní kan that was around October November last year wọ́n máa pèrè méjì pé ẹ̀jẹ̀ wọ́n sáwójọ wọ́n á bí ẹmu ní ẹ̀dùn náà wọ́n sáwójọ ipa wo lẹ́kọ́ àtọ̀bá àtìjọ́ mí ní dákọ̀lú yẹn wọ́n ní àti mọ̀ sẹ́tùsẹ̀tù làwọn máa ṣe ń bí sẹ́tùsẹ̀tù làwọn máa ṣe ń bí Ọ̀yọ́ ẹgbọ́ pé àbẹ́ ẹgbọ́ pé ẹgbọ́n gbéyàn tí wọ́n fi ọ̀rọ̀ ìjọ bàbá mi ò ní parọ́ gbogbo apátápátá lọ̀rọ̀ yìí kàn bóde ti kàn wá wọ́n fi tànà pẹ́ kan lélẹ̀ fún wa ní ṣókí ní ayé àtijọ́ àgbẹ̀ kan ló ní ẹṣin ó wá gun ẹṣin lọ sọ́jà ẹ̀dẹ́ ò nígbà òdọ́jà ó bá rọmọ ọ̀bọ ó ra ọ̀bọ àgbẹ̀ẹ́dẹ̀ ní oríṣiríṣi àwọn nǹkan lóko ní ayé àtijọ́ táyà ẹ̀mọ̀ pé tára bá túyàn yóò lẹ́lẹ́dẹ̀ yóò ní màálù yóò ní nígbà tó padà délé tán ọ̀bọ wá sọ̀kalẹ̀ nínú lórí ẹṣin wọ́n àsọ́mọ̀ yòókù pé kíni olórí burúkú ìwà lọ́dọ̀ wa ń sọ bẹ́ẹ̀ fún ẹ̀sí sọ bẹ́ẹ̀ àmín ó sọ báyìí káàkiri olókìní wá bọ́ sọ́dọ̀ wọn pé ẹ̀sọ́ra yín gbogbo wa lọ̀rọ̀ yọ́ kàn ó gbogbo wa lọ̀rọ̀ àbúrò ní kàn wá èyí tó kàn wá lọ́wọ́ bá pín
láìpẹ́ láì jìnà àgbẹ̀tórówó ra ọ̀bọ níjọ́ tọ́rọ̀ ti ṣẹlẹ̀ nínú tí ń bí ràkúnmí àní ti bí kẹ́tẹ́kẹ́tẹ́ pé kí lọ̀bọ̀ tó wá láàrin wa ọ̀rọ̀ yẹ gbogbo ní ẹfúrá sí o nígbò òṣèṣà ọ̀bọ̀ ronú tí ọmọ ṣe ṣe hàn pé ọ̀bọ̀ wàrà tí ó dà ọ̀bọ̀ bá bọ́ sínú agbo ní bá ń jó tó bá fò ní yóò fò káàkiri gbogbo àdúgbò yóò àbùsí ilé ìbálẹ̀ àwọn èèyàn tẹ̀lé ọ̀bọ̀ wálé àwọn èèyàn tẹ̀lé ọ̀yà nìràkúnmí bá dìde pé kẹ́tẹ́kẹ́tẹ́ bá dìde ó bá ń bínú ọ̀bọ̀ ọláyà àádọ́gbà yírú ni kẹ́nìkan ó dé kọ́ mọ́ sí báhùn àádọ́gbà yírú ni ẹ̀mọ́ tó lóògì ní ọ̀sọ̀ ni olóògì ní ní ẹ̀ gbogbo wa lọ̀rọ̀ yọ kàn ó gbogbo wa lọ̀rọ̀ yọ kàn ó kí dípò kí wọ́n kíyèsí ọ̀rọ̀ tí olóògì ní sọ olóògì ní ló ń ké yìí o aburú ò ní kàn wá o ẹ̀ sàmì dáadáa láìpẹ́ láì jìnà ní kẹ́tẹ́kẹ́tẹ́ bá lòun náà dára ó wá dìbí wọ́n ti ṣeré ọ̀bọ̀ ń jó iṣẹ́ ọwọ́ ti ẹ̀ nínà ọ́ àwọn ọlọ́pàá mọ́ ń ṣàánú wọn gan èyí mọ́ ń bá wọn jà á mọ́ ń jà lọ́fíìsì àbí ọ̀gá pẹ̀tà ní wọ́n mọ́ ń ṣe mí nínú tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ ọlọ́pàá tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ ọlọ́pàá nígbà tẹ́lẹ̀ náà sọ̀rọ̀ níìsín ẹ̀fọ́ ọlọ́pàá sí chọ́ọ̀chì ẹ̀fọ́ ọlọ́pàá sí chọ́ọ̀chì ah uniform ló yà wá o àwọn ọlọ́pàá yàn lẹ́mi méjì o tí nǹkan bá ṣẹlẹ̀ níbì kan àwọn ọlọ́pàá ò tiẹ̀ dáhùn wọn ò tiẹ̀ wá mo máa ń wò ní pé ṣé ọlọ́pàá ní ẹ̀mí méjì ẹ̀yin tẹ̀ wà nínú ṣẹlẹ̀ ẹjẹ́ ìṣòro yìí nìkan bí ọdún díẹ̀ sẹ́yìn àwọn olè mọ́ ẹgbẹ́ mọ́ aká mẹ́rin ọ̀nà ni nígbà tá a wá jókòó láàrin ara pé ẹ wá ìtì ẹ̀ sọmọ́dì láàrin náà sọmọ́dì blood for blood flesh for flesh ẹbí ara ṣẹlẹ̀ o ẹbí ara ṣẹlẹ̀ o kò pẹ́ kó jìnà bí ẹ ti dé jọ́ kan labá jáde ìwọ́n tó bá ní tó mú jáde mú kóńdó jáde mórógùn jáde róró ìyàwó rẹ̀ mọ́dì ẹjọ́ àwọn tí wọ́n wá ìṣe ìwé ni wọ́n ni ẹbọra ni wọ́n ni àríwá náà ni wọ́n wá gbogbo wa la jẹ̀bi gbogbo wa la kéèsàrà èyí báálé ajókòó ní sí I'm sorry ẹjọ́ ẹ̀dá kòtòrò ọlọ́run sẹ́yìn kéèsà yìí káyí sá ebó wọn lálọ́dún lẹ́gbà lọ àwọn amúlà fúlàní àwọn kankan bá ti gbówó lọ́wọ́ wọn ẹbẹ́ ti fún wa nílé ẹ̀dẹ̀ béèrè lé tí wọ́n ń gbé ọwọ́ gbogbo alọ̀rọ̀ ti wákẹ́ wọ́n ti sanwó lé níta ẹ̀fẹ́ gbọ́ nìyẹn ẹ̀ẹ́dẹ̀ gbowó náà ẹ ti gbowó ẹ ti tàpọ̀ ọba àmọ́ sùn lé mọ́ wọn mọ̀ gbé bẹ́ẹ̀ àwọn mọ́làdẹ̀ kóra wọn wọlé ẹ wo àwọn tí wọ́n máa ń sagolosago ládùúgbò wa níṣẹ̀lẹ̀ ẹ béèrè tó ṣẹlẹ̀ pẹ̀lú wọn kẹ́ tí a ti trọ́ọ̀kì kiri wọ́n àṣà ìdọ̀tí o amí ni wọ́n o amí ni wọ́n àṣà ìdọ̀tí amí ni wọ́n o àwọn èèyàn ti sọ́dí àdúgbò yín nígbà wọ́n tásìkò fáwọn tí wọ́n wọlé wọ́n kàn wá tá a bá dẹ̀ ti sùn lóru àwa overpowered ní kúkúrú èdè ẹ jẹ́ ká fura ẹ dákun pàápàá jùlọ ìmọ̀ràn mẹ́ta ni ẹ̀yin bàbá ẹ kú jókòó sà mùsùlùmí ni mí ni kírísítẹ̀nì ni mí ni alábàáláyé ni mí ni ẹjọ́ ṣe rí ẹ̀sìn sí ń bọ̀ ni ẹ mọ̀jà fẹ́sì tẹ́ra wa jẹ mọ́ sí ń bọ̀ ni ẹ jẹ́ àkíyèsára ibi tí a bá ti lọ́wọ́ mú ọlú ìjọ nísìn a máa ṣàdúrà fún wọn ní ọmọ tí ò níṣẹ́ lọ́wọ́ tó dé tọ́ra ara ẹ̀ kan láfúnjọ ẹni ọmọ ọlọ́run kan èèyàn ìlú ọlọ́run kan ẹ̀yin bàbá ìjọ tó lọ ọlọ́run àwọn ọmọ tí wọ́n gbogbo ẹ̀ náà yahoo àbí yahoo kọ́ ni gbogbo ẹ̀ ọmọ mi ń lo òde lóru àwọn tí wọ́n kidnap inú wa náà wà ọmọ àdúgbò yóò sàrí ra mọ́tò alágbára ọlọ́run rà mí tójú báyìí lọ ẹ̀ ṣe pípé ibo ló ti rí ìtọ́ra ẹ̀ ẹ̀yin bàbá ẹ̀yin láńlọ́ọ̀dù ẹ̀yin baálé ẹ mọ́tọ̀ wá jẹ mọ́kẹ̀ ẹ kíyèsí àyíká yín ẹ lọ pé community meeting ẹ lọ bẹ̀rẹ̀ nísìn ládàdúgbò rẹ ẹ pé community meeting bí láti ṣe láyé àtijọ́ ẹ kóra yín jọ ẹ mọ iye ní tí ń gbàdúgbò kí láńlọ́ọ̀dù kọ́kọ́ wá lọ wo àwọn ọmọ tí ń bẹ lábẹ́ rẹ̀ nígbà táwọn olè ń dà wà láàmú ṣẹlẹ̀ àwa sì mítì nìyẹn nínú àdúgbò àlà àwọn tó ṣẹ́ ti wá ọlọ́dẹ̀ mú wọn ẹ lọ wọnú lé yí dáadáa tẹ bá délé ẹ lọ fiṣẹ́ jẹ́ káàkiri lẹ́gbẹ̀ẹ́ kejì ìyálọ́jà ẹ pẹ̀lẹ́ mà ẹ̀yin obìnrin náà play role tó pọ̀ ẹdún tó lọ́lọ́run ètò àwọn obìnrin fẹ́ mọ̀ wá ní obìnrin ọmọ adókò mọ́ ṣiṣẹ́ adélé má dòwó lẹ́nu obìnrin ọmọ àwọn ìyálọ́jà yìí ẹ̀yin náà bá ń ṣe meeting ọmọ wọn àwọn mọ́lá ń ṣe yahoo ẹ̀dá kò kí náà pè yahoo sà wọ́n á tún ní yahoo plus kí ni plus ẹ̀ kájíyàn gbé kátà where is the plus ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ ní kúkúrú èdè ẹ jẹ́ ká kíyèsí ara àṣà ẹ̀yin ọlọ́pàá ìfẹ́ sọ lè bò torí àwọn èèyàn wa ẹkú jókòó sà ẹkú jọ mẹ́ta a mọ́ kóró ojú síra gbádọ́ fi sọ jọ mi ẹ̀yin náà ní sẹ́tẹ̀ bá sísà bí àbọ́dọ̀ fèsì reality ìlú wa láwá sojú ẹjọ́ ẹ fún wa láǹfààní mẹ́ta ẹ fún wa ní nọ́mbà táwọn èèyàn máa pè tí ẹ̀sẹ̀ nọ́mbà agbẹ́yìn ìbẹ̀bọ̀ jẹ́ ẹ̀rú ń bà láti pọ́lọ́pàá kẹ́
nígbà kan wọ́n lẹ́yìn tó ń tagbó ta kankan ládùúgbò ẹ̀pọ̀ ọlọ́pàá tẹ́ bá pọ̀ ọlọ́pàá ó gbé wọ́n ní lágbájá ló pè ọmọ sí ọlọ́pàá ní ọ̀sọ̀ àwọn ọmọ tẹ́ bá ránṣẹ́ ní òpè ẹnìyẹn pé ẹ̀lọ́ wọ́n ti kìlọ̀ fáwọn ọ̀gá ọ̀ torí ìdí mọ́wùlẹ̀ kó bẹ̀ lọ chéjì bí tó ń kẹrù rẹ̀ sí ibi tí gbogbo ikú igbó sí ẹbà mọ́ bí wé ẹ̀kọ́ wọ́n ló gbogbo kọ́ bó ti pọ́pẹ́ ń bọ̀ wọ́n kò igbó kó bẹ̀ yóò kó ẹ̀kọ́ sínú àpò símọ́ntì ẹbà mọ́ pẹ́tò ẹ̀rí ẹ̀bà ló kọjẹ́ wọn ò tó wá ní jẹ́ ọlọ impersonation wọ́n ní sórí púpẹ̀ ní ẹlẹ́ni kó jẹ́ bó láti wá rìpọ́tì kò yín sà ẹ bá sọ fún àwọn lọ́gàlọ́gà ẹ fún wa láwọn nọ́mbà tó wà reliable kí náà pè emergency call àbí kí náà pè sà ẹjá fi lẹ́kọ̀ọ́ sí gboro tó bá ti rí nǹkan tó fọ́ lára ó free láti pè wá tó bá dẹ̀ wí kìí ṣe pé láti mọ̀ bàlẹ́rù pé ìjókòó ń bẹ̀ wọ́n tí ẹ fún wa ní freedom sá ẹ bá fi nọ́mbà síta ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ gbogbo ajá fura o ó rí kẹ́tí mo fẹ́ fi ilẹ̀ ní àmọ́ mú lọ Áfíríkà fura ẹ pé Áfíríkà fura Áfíríkà fura Áfíríkà fura Áfíríkà fura Ọ̀yọ́ ò ní sojú mi bàjẹ́ o ó fọ́kànra rẹ̀ ni Ọ̀yọ́ ò ní torí mi bàjẹ́ o bàbá kò ní sojú yìí bàjẹ́ o Áfíríkà fura ìyálọ́jà Áfíríkà fura ẹ̀yin ọlọ́pàá Áfíríkà fura Ọ̀yọ́ ò ní sojú wa bàjẹ́ o ọmọ ní sójú wa bàjẹ́ o ẹ jẹ́ ká lọ fura gbogbo pátápátá tàbá lè fura ẹ dákọ̀ ẹ̀pẹ́ ẹnìkejì lẹ́ẹ̀kan sí orí àwọn bàbá ní Áfíríkà ẹ máa pé orí alólódò ọba wa mú orí agúnlóye ọba wa mú ọmọ àlè tó lóhùn ọgbọ̀ yọ jẹ́ orí alólódò ẹ̀yọ́ yọ̀ kọrin orí alólódù ọba wa mú orí agúnlóye ọba wa mú ọmọ àlè tó lóhùn ọbọ̀ yọ jẹ́ Áfíríkà fura Áfíríkà fura Ọ̀yọ́ ò ní sojú wa bàjẹ́ o. Thank you very much, sir. Alright, ní báyìí ká máa pe ẹni tó jẹ́ alága, the chairman, the Oyo Metropolitan Development Association, the representative from the Oyo Metropolitan Development Association, a person of Prince Atanda. Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún wọn. Prince Atanda Ibunowa. Okay, you are welcome, sir. Mo fẹ́ dórí gbogbo pé bá sí máa ń kíra ẹni torí àsìwá tó ń dé tí ò lọ Ọlọ́run ràn á lọ́wọ́. Mo fẹ́ ká sọ fún ẹnìkan nígbà tó wá lẹ́ẹ̀kan wọ́n kọrin kan wọ́n ní Áfíríkà fura. Ìfẹ́sì kan kún bí pé àwa ò ní ríbi nílẹ̀ yìí o ó dòkèrè a ò ní ríbi àwa ò ní ríbi nílẹ̀ yìí ó dòkèrè òótọ́ ni àyíbí nílẹ̀ yìí ó dòkèrè ṣùgbọ́n gbogbo ẹ̀ pápátá ó wà lọ́wọ́ àwa tí à ń bẹ́ńlẹ̀ torí orin ọ̀ràn àdúrà gan yóò sì pọ̀ ńbẹ̀ ṣùgbọ́n iṣẹ́ àṣekára òun ló kù. Ọlọ́pàá sọ kọ́kànlẹ̀ kan wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn tí ń ṣe àwa tá a jẹ́ ará àdúgbò kí láà ń ṣe àti fi ran ọlọ́pàá lọ́wọ́ lẹ́nu iṣẹ́ wọn. Wọ́n sọ lẹ́ẹ̀kan fún ayé pé kó tó dásìkò yìí lọ́yọ́ ti létò bí ṣe máa ń ṣètò ètò ààbò rẹ̀ ṣùgbọ́n a ti yapa kúrò ní ètò yìí. Iná fi máa ń pààn kan ní ọkọ̀ ìlú ǹjẹ́ mọ́ wọn baálẹ̀ lọ́kọ̀ ìlú baálẹ̀ wà kó àwọn òṣìṣẹ́ Ọlọ́run lápàtàkì àwọn òkun amára ìṣòfin lè máa lọ́wọ́ sí ẹ̀kọ́ lọ lásìkò tá a wà yìí àti pa wọ́n tì òye kí baálẹ̀ ọkọ̀ lóhun àti ẹ̀mọ̀ ọmọ bí tí wọ́ ọmọ àwọn tí a bá tó padà sí ètò yìí tàbí pé àwọn baálẹ̀ yìí ká fún àwọn náà níṣẹ́ sí baálẹ̀ ṣe gbọ́ fẹ́ gba Fúlàní tó kún tí ò béèrè pé mo lo ti ń bọ̀ kí ni kọ̀sìjà yìí Fúlàní ti ń gbà bọ̀ yìí ẹja ara wọn létí pé n tó ń kó bọ̀ fún wa wàhálà ni ọ̀kan nìyẹn ọmọ wa tí ò sàgbàfọ̀ tí ń kásọ ọwọ́ lé yìí
a sì béèrè pé tó mo ti ń kó yìí bọ̀ a gbọ́dọ̀ kíyèsí láàrin dáadáa. Ọ̀kan tó ní wípé láàrin ìlú alágbèé kan sí pé a gbọ́dọ̀ máa fara kọ́ sí lára tí ẹ bá pè á láàráyè ni ààrẹ ìlànà pè ní PCRC, ètò láàrin ará ìlú àti àwọn ọlọ́pàá. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá tá à ń béèrè yìí kálípà lọ sí pétènì yìí ni nọ́mbà yóò ti tu wa lọ́wọ́ tó àkànbéèrè nọ́mbà lọ́wọ́lọ́wọ́ báyìí ni ọ̀tọ̀ la fi jó, ọ̀tọ̀ lọ́yọ́ west, ọ̀tọ̀ ní Ọ̀yọ́ east, ọ̀tọ̀ l'Àtìbà. Tí wọ́n wá nọ́mbà àti Ọ̀yọ́ west ní ìsìn ó ti kó mọ̀ wọ́ọ̀kì fún Àtìbà. Ẹ jẹ́ ká jọ àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tí ń bẹ láàrin ìgboro ọ̀kan nìyẹn. Ọ̀kan tó ní wípé aníjẹ́ pè ní CDC tó yẹ pé káàsù yẹn ti máa ń pàdé lé gbàtẹ́ bá fi ti wọn sí. Abẹ́ CDC ní CDA wà. Gbogbo táwọn ìyàwó ọ̀ráyè rẹ̀ láti ìjọ rẹ̀. Bẹ́ẹ̀ sì bí ta ti lè mú ètò àbòkó dẹ́dẹ́dẹ́ àwọn tá à ń dárúkọ fún wa tí agbọ́dọ̀ rí pé ajẹ́ kan ara mẹ́mbà kìíní ní wíwọ̀ bá ṣe yóò mọ́ jẹ́ nọ́mbà àwọn ẹgbẹ́ yìí nípasẹ̀ bẹ́ẹ̀ wọ́n lè mọ fún àláwọn rèé tí ń lọ àbáwọ̀ láti lè máa ṣe. Ẹ dákun ẹ jẹ́ ká gbìyànjú lẹ́yìn jẹ́ ká mọ́nítọ̀ àwọn ọmọ wa dáadáa toró ti dé báyìí kó ní pé ń bọ̀ ó ti dé ni bẹ́ẹ̀ ilé láti wá kó ẹ̀jọ̀ wa láti kó lóde àwọn tó wọ́n fi jíǹkì wa ẹ dákun ẹ jẹ́ ká kéèsí wọn bóò rẹ̀ sí ìrìn àjò wọn fọ̀ọ́rẹ́ rẹ̀ hàn mí ọdíyàn tí wọ́n náà jẹ́ tọ́bá ipá bá lọ́ọ̀mà tí agbọ́rọ̀ mọ́ta ọmọ láti kékeré láti ilé lọ káàdì máa ní sí ìrìn àjò wọn ọmọ tí ọ̀wẹ́ láago mẹ́sàn-án tí ọ̀wẹ́ mẹ́wàá alẹ́ tá a lọ́mọ wa ní ẹjẹ́ kéèsí ara ta sí ní wàhálà díẹ̀ tí a fi ń pọ̀ sí òun nìyí ẹjẹ́ ayẹ àyẹ̀ náà wò ètò tó kàn ní wípé agbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ dáadáa láàrin ara wa àtàwọn ọlọ́pàá wọ́n ní ká fún wa ní ìròyìn. The police work on information. Wọ́n tí a bá ti fún ìròyìn tó nítumọ̀ sáwọn tó yẹ ká fi lé lọ́wọ́ yàtọ̀ sí ìpẹ́ẹ̀rẹ̀ ọlọ́pàá ní táà ní kó ṣe ẹ̀dà ni pé kó wáyé sí ṣíṣe. Ẹ dákun. Hello. Ọ̀ká tó ní wípé fìjìláńté ládùúgbò kọ̀ọ̀kan yẹ ká mójútó bí tó bá yẹ ká kanrin sí ẹ̀dàpẹ̀já kanrin sí bí tó bá yẹ kí a gba ọdẹ sí àti ká gba ara wa gẹ́gẹ́ bí ọdẹ sí Ọlọ́run ló bá ọdẹ tó nítumọ̀ pẹ̀tẹ́ jẹ́ ká rí báwa náà gbìyànjú láti pé lágbè wa àsùn péye ká pẹ̀lú àwọn gẹ́gẹ́ bí vigilante ilé yóò mú kí àwọn táǹbì náà kẹ́dùn bá wọn díẹ̀ pẹ̀lú pé tàbá pé ilé ìjàmbá gbé sí ìjókòó tá gbé sí ojú ayé táwa náà kọ́ tá àsinmi tá sùn tá àwọ̀ àmọ̀ wípé Ọlọ́run aláàánú aláàbò yóò dàgbà ìlú gbogbo wa ẹ̀lú. Ẹ̀ṣọ́ àdúrà ẹ̀jẹ̀ bá ti bá fún ọkọ̀ ọ̀rẹ́ bá ti bá fún ọkọ̀ ẹ̀ṣẹ̀ nígbà yẹn ẹ̀jẹ̀ bá fún sọ́dọ̀. Àwa dúpẹ́ lọ́wọ́ Alhaji Saheed ọmọ Ìyákúnmi tán gbé ètò yìí kalẹ̀ ní irú àsìkò yìí especially fún àwa mùsùlùmí torí pé àwa mùsùlùmí lè fi ràn lọ́wọ́ torí àsìkò tí a wà yìí gbàtà bá fi máa rí ọ̀sẹ̀ tí ń bọ̀ àti kó sínú Ramadan lè tó jẹ́ yí pé a bẹ̀rẹ̀ tẹ̀síìr a dẹ̀ bẹ̀rẹ̀ wáàsí talẹ́ ẹ̀rù ó máa bá kálukú àti lọ sí wáàsí alẹ́ ifun tó bá ti ń di bí ọwọ́ ọ̀rọ̀ lẹ́tẹ́lómi bá lóun lọ sí tẹ̀síìr ní ọ̀sán kò ní lè jáde mọ́ àmọ́ kí n tó dáhùn ìtẹ́ ẹni pé kí n sọ mo kí gbogbo àwọn bàbá bẹ̀rẹ̀ látorí Alhaji Al-Imam Abidin Abolore ẹ kú kalẹ̀ mo dẹ̀ kí gbogbo ẹ̀yin bàbá Ìmámù Kanṣu mo kí bàbá Mufasiru tí kálukú wa ń sojú fún mo kí àwọn ìyá wa ìyálọ́jà mo kí àwọn kan àti gbogbo àwọn èèyàn nítorí ìjọba àsìkò ọ̀rọ̀ ìtèmi ìgbà tí ẹni tó wá sojú alága láwọn fẹ́ mọ́ lọ mo ń sọ fún Alhaji Saheed pé ẹ má ti jẹ́ kán lọ nítorí pé ọ̀rọ̀ yìí àwọn gangan ló kàn gbogbo tá à ń sọ yìí ìmọ̀ràn lásán làwa ní ìmọ̀ràn nìkan ò lè ṣiṣẹ́ láì síkùn lọ́wọ́ owó láì síkùn lọ́wọ́ agbára ìjọba tẹ́ bá lọ wo kíní kan sí yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ní ojú tí kálukú fi rí ni ní Ọ̀yọ́lé ní yìí tí ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀ ìgbà tí chairman Global Forum ń sọ̀rọ̀ wọ́n ń sọ̀rọ̀ yìí pé àwọn area boys kan ní àpínní làkàǹkankan ó sá síbẹ̀ mọ́ bí wọn ò ṣe síbẹ̀ mọ́ wọ́n ti pọ̀ káàkiri lówódé wọ́n ti pọ̀ káàkiri lọ́jà tẹ́ bá wọ itri
tẹ́ bá wọ gúdọ̀ tẹ́ wọ supermarket káàkiri tẹ́ bá ń bọ̀ ẹ lówó lọ́wọ́ o ẹ lówó lọ́wọ́ o wọ́n wà bá yín àwa ń sọ̀rọ̀ kidnapping à ń sọ kidnapping yẹn kò síbì kan àwọn tí wọ́n mọ̀ fún wọn ní information ni náà nísìnyí tábàwá ní ẹni ká pọ̀lọ́pàá àlè pọ̀lọ́pàá àwọn alága kanṣu ẹjọ́ ẹ̀yin lẹ́bàá mú lọ sílé ẹ̀yin lẹ́ máa ṣe bí iṣẹ́ ní ìtorí wípé ẹ̀yin ni kíní yìí kan jù oṣooṣù lẹ́ ń ṣèpàdé ètò ààbò tẹ́bá débi tẹ́ ti ń ṣe ètò ààbò ẹjọ́ ẹ bá àwọn ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀ ẹ bá àwọn DSS sọ̀rọ̀ ẹ wá fowó sọ́pọ́tì wọn torí pé àsìkò míì ń bẹ táwọn náà nídìí kí wọ́n gbé mọ́tò wọn jáde tí ò bá ṣepo wọn ò ní jáde ẹ jẹ́ kí wọ́n mọ pàtró gbogbo owó dé ọjà Akẹ̀sán táwọn èèyàn bá dó tó fẹ́ ra nǹkan sìn lọ́jà Akẹ̀sán ní ẹnu ọ̀nà Central Mosque tó kàn wá nu àwọn èèyàn olè rajà lọ́dọ̀ àwọn mọ́là yẹn mọ̀ àwọn eré àbọ̀ sí wọ́n ara sí wọn tẹ́ bá lọ sọ́dọ̀ ìyá lọ́jà the same thing kámọ́ ti wàá sọ̀rọ̀ churches kámọ́ ti sọ̀rọ̀ mosque àwọn yẹn gangan ní olùgbàbọ̀dé now tí mo wá fi kí ọmọ ìyá kún mi pẹ̀lú ètò tí wọ́n gbé kalẹ̀ yìí ni wípé àwa mùsùlùmí tí wọ́n ràn lọ́wọ́ ẹ ti gbé assignment láwa lọ́wọ́ láti ìsìn yìí lọ àwọn tí wọ́n fi ṣiṣẹ́ náà ni wọ́n wà yìí á pè gbogbo ohun tí ń jẹ́ àwùjọ alálàáfà àwùjọ gbogbo onímọ̀ọ́mú àwùjọ àfáà ṣe wáàsí ìdánilẹ́kọ̀ọ́ báwo ni ìlú ó ṣe ní àlàáfíà báwo ni ọmọ ó ṣe ní ẹ̀kọ́ láti ilé because ọmọ ò bá ti lẹ́kọ̀ọ́ láti ilé a kàn ń pariwo ní àtinúlé mi gbogbo ohun tí wọ́n fi máa ṣe prógráàmù yìí nínú àwẹ̀ gbogbo nǹkan yìí ni àwọn bàbá wa àfáà ó pe àwọn jàmáà láti bá wọn sọ níparí ọ̀rọ̀ mi ẹ rí i pé aṣojú gbogbo mùsùlùmí kan lọ́yọ̀ọ́ wọ́n ń ṣiṣẹ́ ní ọ̀dọ̀ ìtì ní dínásì tó bá dijọ́ jímọ̀jímọ̀ ó ní àwọn ọ̀rọ̀ tó yẹ pé ni wọ́n máa sọ àmọ́ àtúnfin rẹ̀yìn náà torí ẹ mọ̀ wọ́n ẹ̀ẹ́tù ó ń fa ọ̀pọ̀lọpọ̀ kìíní yìí ẹni tí ó ṣe alamí kò níṣẹ́ ni owó kéré wá fún tó fi salami ẹni tí ń ṣe agbódegbà kò níṣẹ́ lọ́wọ́ ni ọ̀pọ̀lọpọ̀ wọn ò níṣẹ́ lọ́wọ́ ni tán bá ti fún wọn 10,000 wọ́n á ṣòfò fún ọmọ ìyá wọn pé ẹ lọ jí gbé ẹ dákun ẹ jẹ́ kí báyọ̀ kìí ṣe yẹn mọ ẹ jẹ́ ká máa ṣe nǹkan kan ẹni tí ò bá ṣe nǹkan kan náà àbúrò wa àwọn ọmọ wa ẹ jẹ́ ká encourage wọn ká máa ṣe nǹkan kan kódà bóyá pé 5,000 náà ń rí lóṣù ẹ jẹ́ á máa ṣe nǹkan kan àìníṣẹ́ lọ́wọ́ ó ń fa eléyìí gbogbo àwọn tó ti dá fún ẹ wá dálé sẹ́ẹ̀ lọ́yọ̀ ẹ dákun torí Ọlọ́run ojú òní tì yín Ọ̀yọ́ ti dá o Ọ̀yọ́ ò léèyàn mọ́ o Ọ̀yọ́ ò kanra mọ́ o ẹ wá dálé sẹ́lẹ̀ tí iléeṣẹ́ bá wà Ọ̀yọ́ ń kó ní mọ́ra ni tí iléeṣẹ́ bá wà ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀pù yìí tó bá ń ṣiṣẹ́ ń bẹ̀ wọn ní salami ẹ̀ ní bọ́ọ̀lẹ̀ kan sáré wá bá yín kan mọ́ fọ́ọ̀sì yín láti tọrọ owó lọ́wọ́ yín tẹ́ ẹ̀ bá fún wọn lówó gan wá tó fẹ́ sọ́ dìjà so ẹ dákun àìníṣẹ́ lọ́wọ́ ó wà ń bẹ̀ then gbogbo wa ní ká di ojú alákàn fi ń sọ rí then nǹkan tá a ṣe ń bí lénìí tí a bá ṣe tán tá a dìde tá a lọlé a achieve kankan ètò yìí báwo ni ó ṣe continue even tá a bá máa pera síbí lójoojúmọ́ báyìí báwo ni àjọ tó gbé ètò yìí kalẹ̀ Ọmọ Ìyá Kúnmi Foundation báwo ni wọ́n ṣe ní àjọṣepọ̀ tí ó continue àjọṣepọ̀ tí ó máa lọ síwájú sí pẹ̀lú gbogbo àwọn tó wà ń bí lénìí àtàwọn tí ò sí ń bí àwọn kan ń bẹ tó yẹ kán wà ń bí tó yẹ pé kí ní ìgbé wọn rù ju àwa lọ tán sí ń bí àwọn alágbára àwọn onípò àwọn tó ń ṣe business àwọn olówó gbogbo wọn ládàá sí kìíní yìí àwọn olóṣèlú àti lókè àti nísàlẹ̀ gbogbo wọn ládàá sí àkàn ní dìde kó ń bí lónìí ká máa lọ a ṣe nǹkan tó lóyìnbó ń pè ní follow up Ọmọ Ìyá Kúnmi ogun tá a ṣe ń bí lénìí ẹ jẹ́ kí follow up wà tẹ́ ẹ bá ti ń pè wá madam even bá àjò kò ń bímọ àwọn kan mìíràn tún mọ̀ ṣe torí tá bá kàn sọ tá a dìde àtànà àtọ̀ wọ́n ní tá bá ta kátọ̀ ni tá bá tọ̀ yóò dẹrùn onídìí bó la ṣe kú ń bí tó yẹ pé akàn lọ sùn a ní àti ṣe security summit ẹ dákun ẹ jẹ́ ká tún ta ẹ jẹ́ ká sì tún tọ̀ ẹ jẹ́ ká tún ta sí torí àti ìtatán àwọn tó yẹ kọ́ wọn bí wọn sì ń bí ẹ jẹ́ ká tún wá tọ̀ àwọn tó bá yẹ kẹ́ tún pè bóyá mítí ìdákọ́ńkọ́ ni o bóyá èèyàn 10 ni o bóyá èèyàn 20 ni o kẹ́ tún pè wá torí security summit gan àti pọ̀jù báyìí o àti pọ̀jù báyìí o Ọlọ́run mọ̀ sọ gbogbo wa o gbogbo wa tá a sì ń sọ̀rọ̀ ń bí ọ̀tá àwọn aláburú yìí ni wọ́n ẹni tí ó sọ̀rọ̀ gan tó jókòó tí fídíò rẹ̀ hàn ọ̀tá àwọn aláburú ni wọ́n aburú ò ní ṣe gbogbo wa ṣùgbọ́n ẹ jẹ́ ká tọ̀ ojú òní tiwa yóò ní dàrú lágbára Ọlọ́run ẹ ṣe gan. ẹ ṣeun àdúgbò ẹ bá mi pàtó wọn fún wọn ẹ bá mi pàtó wọn fún wọn. ní báyìí pé ẹni tó jẹ́ aṣojú representative láti JDPM kan máa bọ̀ wá síwájú láàrin ìṣẹ́jú méjì eléyìí tí àwọn JDPM tán máa lò ẹ jẹ́ kí n máa tó yín létí pé ní kété táwọn JDPM tán bá ti sọ̀rọ̀ tán a máa fi àǹfààní sílẹ̀ fún èèyàn mẹ́ta láti béèrè ìbéèrè kó tó di pé àwọn ọ̀gá àwọn agbófinró tán wà pẹ̀lú wa níbí báyìí kó tó di pé wọ́n lọ JDPM. Okay, you're welcome, sir.
mo rí i wípé ọ̀rọ̀ tó dáa ní gbogbo àwọn èèyàn mi tó ti sọ̀rọ̀ síwájú mi ti sọ mo sì kọ́kọ́ fẹ́ rọ ọmọ ìyá kún mi wípé kí wọ́n dọkumẹ́ǹtì ètò yìí o kó má lọ bí ọ̀rọ̀ afẹ́fẹ́ o ẹni tí ń béèrè follow up yẹn ọ̀rọ̀ gidi ni wọ́n ń béèrè o mo èmi náà fẹ́ ni wípé kó má jẹ́ pé èyí ni wọ́n fi ṣe láṣẹ mọ́ o bẹ́ẹ̀ bá lówó lọ́wọ́ ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ ti ṣe rówó èyí ọlọ́run ó pèsè òmíì ẹ̀dẹ̀ má pera yín lọ́mọdé láàrin ìlú mọ́ torí ọlọ́run lọ́mọ ẹni tí fiṣẹ́ ńlá rán ẹni ọlọ́run bá fiṣẹ́ ńlá rán òun làgbàlú ẹ̀yin làgbà wa báyìí ẹ máa nìṣó kò ní ṣòro ṣe fún yín ìyún àkọ́kọ́ mo kí ẹ̀yin bàbá ẹ ti gba iṣẹ́ kan níṣẹ́ nítorí ọ̀rẹ́ mi tó jókòó tì mí ní ó ti sọ bẹ́ẹ̀ mo fẹ́ fi rán àwọn kìrìsìtẹ́nì náà ẹ jọ̀ọ́ kí wọ́n máa sọ rúhun tí wọ́n láwọn máa sọ lásìkò àwẹ̀ àkókò lẹ́ǹtì ti kìrìsìtẹ́nì náà láwa yìí káwọn náà máa sọ ní chọ́ọ̀chì kí wọ́n jọ máa gbé papọ̀ kó jọ máa rú ìyún dá ẹ tèmi ìmọ̀ràn tèmi mi ti ń wà á dá mo fẹ́ ta wá lólobó wípé àwọn abímọ máwo pọ̀ láwùjọ wa o àwọn ni dáadáa ń dá tí fògùn mọ́ dá lásà o àwọn ọmọ tí wọ́n bí láti kékeré ni wọ́n ti yẹ hànà wọ́n ń bẹ lábẹ́ tírélà gbogbo bí tírélà ń sùn nílẹ̀ yìí ń bẹ làwọn ọmọ kéékèèké òun lọ bẹ́ẹ̀ bá nírọ́ ni mo pa tó bọ́ dọwọ́ alẹ́ tó dáwọ́ aago mẹ́wàá ẹ lọ́ wò kì í ṣe àwọn ọmọ ọlọ́kọ̀ ló sùn lábẹ́ tírélà wọn àwọn ọmọ wa ni àwọn ọmọ tá a bí ni àwọn ọmọ tẹ́nì kọ̀ọ̀kan wá bí ni ẹ jọ̀ọ́ ẹ jẹ́ àfikún nígbà tá a máa ń wàásù fáwọn èèyàn wa kí wọ́n bí wọn tí wọ́n bá lè wo àwa mọ̀ wípé ṣe mọ̀ pé ẹni tí ò níṣẹ́ kan ní máa rẹ mọ́lẹ̀ irú mi báyìí ara mi ó le lóru bíi ṣùgbọ́n mo nílè ṣiṣẹ́ kan lójú ọ̀sán irú wọn nísìnyí máa wẹ mọ́lẹ̀ wọ́n máa wá lérò wípé ọlọ́run tó dá ẹnu níbú yọ́sọ̀ ń ta fi bọ̀ ọlọ́run ò wípé ká má ṣiṣẹ́ kan bá ó ṣe fún wa lọ́gbọ́n ó ṣe fún wa lóye ó ṣe fún wa lápá ó ṣe fún wa lẹ́sẹ̀ ó ṣe fún wa lóye ṣé bí ká lè lò ní ẹ bá fi kó àwọn èèyàn wa kí wọ́n máa lò ó ṣùgbọ́n o ṣe mọ̀ wípé àwọn tí wọ́n ṣẹ̀ bímọ là ń wí fún àwọn tó ti bí tí ń wà nílẹ̀ mo fẹ́ rọ̀ wá àwa tá a wà níyìn ẹni orí jájẹ ni wá o ẹ mọ̀ bí mo ti rí ẹ mọ̀ iye wọ́n fi ń gun ọ̀kadà nísìn bóyá 500 naira ló gun ọ̀kadà déyìn 500 naira ló gun ọ̀kadà padà ọwá lò rí jájẹ ẹni tí ò ní owó tí ó fi ra kọ́ọ̀pù kíní kan bẹ ládùúgbò ẹ ó sì ń tọ́ ọmọ níwèé ẹ dákun tó bá rí bẹ́ẹ̀ àwọn tí ń bẹ ládùúgbò wa ẹ jẹ́ àwọ àwọn tá a lè ràn lọ́wọ́ nítorí àwọn ọmọ tí wọn ò kàwé tí wọn ò kéwú bí àfáà mi ti wíhun àwọn ní má dà ìgboro rú o wọn ò sì ní jẹ́ àwọn ọmọ wa tó kàwé tó kéwú ọgbádùn lẹ́yìn wa ọ̀la àwọn náà ní ọ̀jẹ̀ agbádùn lónìí ẹjọ́ ẹjẹ́ àṣàkíyèsí rẹ̀ àwọn kan tí wọn ò tí ì tọ́ ọmọ bí àwọn ìyá lọ́jà ti lọ ẹ máa wá lọ wo ọmọ tó jẹ́ wípé ọmọ lòun náà ẹ máa wá dáṣọ nítorí ọmọ 15 years bímọ ẹ wá lọ dáṣọ ẹbí ẹ wá ń jó wọ́n ń lò gbà fọ́mọ ni ìgbà wo lè á máa ń lò fọ́mọ báyìí à ń báyé wọn jẹ́ ni o inú NGO tèmi ti wá a ti rí ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí wọ́n ti pè wá lọ́sùtù jẹ́ pé a lè ran àwọn wọ̀nyí lọ́wọ́ ọmọ 15 years nígbà tí ìyá náà ó dé oníléjì of 16 lèmi náà ti ṣe tèmi tiẹ̀ ní ó ti fẹ́ pé bí o tó ṣe yìí ẹ wàá mọ̀ wọ́n wọ̀ Chelsea Man U tí wọ́n wọ̀ káàkiri níwọ̀n fi ń bòdòdó báyìí òun náà tún lóyún rindinrin ṣé ẹ mọ̀ wípé ọ̀ràn ni wọ́n ń dálẹ̀ fún wa ẹ bá wa kura fún wọn ẹ bá wa bá wọn wí téèyàn bá tiẹ̀ mọ̀ tọ́mọ bá tiẹ̀ yíyàn lọ́wọ́ á mọ̀ pé a lè bá ọmọ sọ̀rọ̀ kó má gbọ́ tó bá yí wa lọ́wọ́ tó bá lọ rí bẹ́ẹ̀ ká tún máa kan sánrin mọ́ nípa pé à ń lọ ra aṣọ ẹbí fún un mọ́ ẹ wàá dá màálù gbálẹ̀ ẹ máa pa màálù nítorí ọmọ tó hùwà ìdá nítorí ọmọ tó dáràn sí wa lọ́rùn nítorí ọmọ tó sọ pé hàn náà lọmọ wọn máa jẹ lẹ́yìn wa ọ̀la mo fẹ́ bẹ̀ wá àwọn kan tún bẹ tó rí jájẹ nílẹ̀ yìí kí ni ṣe ọmọ ìyá kún mi ẹ bá wa bẹ̀ wọ́n kí wọ́n institute scholarship even fún ọmọ ní nursery and primary school do you know there are some of our pupils in the nursery and primary school they are into cultism today ẹ̀yin tẹ́ ẹ tún mọ ọwọ́ yípo ẹ̀yin lẹ kọ́ wọn wọn ò mú wá látọ̀run ẹ̀yin lẹ kọ́ wọn ẹ bí àwọn ọmọ náà kí wọ́n yí padà ṣùgbọ́n tí a bá ń rí àwọn ọmọ tí wọ́n bá ń fún ní scholarship báyìí bó bá jẹ́ primary school ló jáde yóò yà jẹ́ tí ọ̀kan kan o ṣe bẹ́yìn náà ráwọn tó kàwé àti bọ́n ṣe ń ṣòwò ẹ̀rí bọ́n ti rìn gbòòrò yóò ṣọ́ra rẹ̀ díẹ̀
mo rọ̀ wá o ẹ̀yin ìyá onílé àti bàbá onílé òun ni wọ́n fi gbẹ̀yìn akọ́lé wa ká rí nǹkan jẹ ọlọ́run ní jẹ́ ajé aburú o wọ́n jẹ́ ọkọ̀ ní jẹ́ o. ṣùgbọ́n ó dàbí ẹni pé PRC wọ́n suggest kíní kan gbà kan ta wọ́n lẹ́ni tí yóò bá gbalé lọ́wọ́ wa ká ṣe fọ́ọ̀mù fún un kó máa kọ biodata rẹ̀ síbẹ̀ ọmọ ta ni ọ́ kí lorúkọ rẹ̀ gbolo tí ń bọ̀ ta lẹ́bí rẹ̀ ta lọ̀rẹ́ rẹ̀ iṣẹ́ kí ló ń ṣe ìjọba dáràn a lè mọ bá a ti ṣe trace ẹ̀ ayé sì dáa ní ìsìn bẹ́ẹ̀ bá pẹ́ ẹ̀ mọ́ gbogbo yóò sá lè fi NIM kìíní rẹ̀ lẹ̀ ẹ kọ sínú fọ́ọ̀mù rú rẹ̀ náà a lè trace ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé nígbà tí wọ́n bá mú wọn pé wọ́n ṣe nǹkan tí ọ̀dà tán ìyá onílé pé ǹjẹ́ ó ti ṣe bẹ́ẹ̀ àrímọ́ o àrímọ́ bẹ́ẹ̀ lábàá parí ẹ̀ sí àrímọ́ láà parí ẹ̀ sí níjọ́ tí ọba padà wà ànímọ̀ tóró ti mọ̀ ní àdúgbò wa ọ̀dọ̀wọ̀ wa o. ẹ ṣe wá ju mẹ́ta mẹ́ta tó ọmọ ẹ̀ka mẹ́ta tó ọmọ thank you very much our guys before you take your leave These questions I'm about to take will be directed to you, sir. Ẹ jọ̀ọ́ ẹni tí àwọn èèyàn tí wọ́n bá ní ìbéèrè fún àwọn tó jẹ́ àwọn ọ̀gá agbófinró. Alhaji ẹ máa bọ̀ sir. Ẹ máa bọ̀. Okay, I'm coming, sir. Àtàlájà láti ẹbí ìgbẹ̀yìn. Ẹjẹ́ pé ọ̀yọ́. Àjọ ìsọmọ ọ̀yọ́ ní. Ẹjẹ́ pé ọ̀yọ́. Ẹjẹ́ pé ọ̀yọ́. Bàbá wọn lọ́pàá sí ọ̀kẹ́lẹ̀ ẹ̀kan. Ọ̀sán pọ̀ ọ̀yọ́ sán pọ̀ ọ̀yọ́. Àwọn ìlú ìyáàdù náà. Àwọn ọlọ́pàá ni ìyáàdù náà. Ìyẹn lè wọlé pọ̀ mí. Kó pé ìdíyà kí n pé dúró bẹ̀rù. Káàkiri àwọn ọlọ́pàá tí wọ́n wá kú bẹ́ẹ̀. Tàbí kọ́ jẹrà bẹ́ẹ̀. Àmọ́ mo já lò lọ, ìdí ń bẹ, inú òbí á gbé láwọn méjèèjì lọ́wọ́, ló ń bẹ ń bẹ. Máa gbá wọ́n kò ní bàjẹ́ fún ọmọ ẹgbẹ́lẹ̀ ń bẹ. Àmọ́ àwọn wíńdò rè o, àwọn ọlọ́pàá ti gbàgbára lọ́wọ́ wa. Tọ́ bá lò tọ́ bá ti lò. Mọ̀ ń dákú ní àpáta ọ̀pọ̀ lọ́dún kan, mo sì gbé sí. Nígbà mo gbé sí. Wọ́n wá lẹ́nìí ká máa jíjọ nípò ní jíjẹ. Ilé èsì ìlú owó tojúmọ́ àláìka sí ilé bàtà kì í lo owó ojúmọ́. Tí mo bá dìde lẹ̀, kọ́ wá wa iṣu, ó dì í máa kò báyìí. Èmi ò sì sí bẹ́ẹ̀. Jọ́ kẹrin tí mo dé lórí kòkòrò yìí, wà láì wọ́n kẹ̀kẹ́ wá bá. Ó kòkòrò lórí ìlú wa. Ọ̀rọ̀ náà wá dé ọ̀dọ̀ àwọn agbófinró. Torí pé nígbà tí èkó bẹ́ẹ̀ ó ti di nǹkan ní ojú ló bá yẹn láì tó lẹ́rìn. Ó ti bẹ́ẹ̀ di nǹkan ní ojú tí èlé yìí àgbà àtìsẹ́kù rẹ̀ pé kò sí pé sáàbì nǹkan tẹ́ ni sáàbì ni tẹ́ agbélára rẹ̀ tẹ́ ìgbẹ̀rẹ̀ rẹ̀ ọ̀rọ̀ jáde ní ó tó kò ti tó gbé sàrátàlá rẹ̀ bí kan ní. ẹ ṣe wá dúpẹ́ ẹ ṣe rẹ̀. Àkọ́dá kéwì ọ̀rẹ́ ní bèrè àbí ṣé Michael Edebi sir I'm going to take your contribution I will Alhaji ẹ̀dá kùn mọ́ bọ̀ ẹ̀dá kùn. Ọyọ̀ lè dá àtùmọ̀sẹ̀ gbogbo wa kí n má kí àwọn ìtọ́rí kásìkò ọmọ lọ ju bó ṣe yẹ lọ. Àkọ́kọ́ kí n tó lọ bí tí mo fẹ́ sọ lẹ́nu ọ̀dà pàdúrà ni ọ̀rọ̀ wa fẹ́ gbà jù. Àwọn àgbàlagbà sọ pé ní kíní láti máa ń bẹ̀ka àrókò tó bá dàgbà tán apá òní ká mọ́. Àwa ní pé àwọn ẹ̀ka àrókò ní àpá láti kékeré wọ́n ti wá dàgbà. Ìbá ìsìn apá òní ká mọ́ ni. Bàbá àwọn afẹ́ kápẹ́ ó sọ pé yóò kàn wá kò díẹ̀. Àbúkọ́ náà kọ́kọ́ bá wa bá insecurity ìwé Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kejì èmi ní experience kan Yorùbá náà lè sọ jára sí ibi wọ́n bá lè sọ fún ọlọ́pàá lóyìnbó gbogbo ilé kan ní àdúgbò wa bẹ̀rù lẹ́ni dákọ̀ lọ́gọ́gọ́gọ́ tó bọ́ sí ládùúgbò kan so tó bá ti wá lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ àwọn gáàsì yóò wà kóra wọn jọ tó gbóni sẹ́gbẹ̀ẹ́ ìlókìkù tí máa rú fẹ́ lóríṣiríṣi ẹ̀rọ ọmọbìnrin tẹ́lẹ̀ bí sí ń bà mí ìwọ̀n náà sáwọn èèyàn wà dàgbà sádùúgbò yìí mo wá gbéra mo wá lọ sí police station tí ní local government yẹn mo wá lọ report
mo fọlọ́ bá búra sí i ní tí wọ́n sọ fún mi ó bà mí lẹ́rù ó fún mi kó kúrò láti gbé yẹn lọ gbálẹ́ síbò mi wọ́n ní kí n máa padà lọ tó bá tó táìmù tí àwọn gẹ́sì yẹn dé tí wọ́n gádà tí wọ́n ṣe fàájì wọn kí n padà wá rìpọ́ọ̀tù fáwọn àwọn wà pé nínú ọkọ̀ ẹ̀rọ tó bá tẹ̀jẹ́ lórí sáré gan tó gbọ́dọ̀ pẹ̀lú ẹ̀rù apààyàn wà láì jọ́sọ̀ mú àwọn wà gbé mi sínú mọ́tò àwọn òkèlè wá sádùúgbò sáàkì wà ń bẹ̀ sáìdì wà ń bẹ̀ bó ṣe wá délé ìpínlẹ̀ ẹ̀ka àwọn ló jẹ́ pé wọ́n sì láwọn aráàlú máa sọ tí a bá rí tó strange ẹ̀rù ń ba ọ̀pọ̀lọpọ̀ bí bàbá wa ṣe sọ̀rọ̀ kan ṣe pé tó ṣe é sọ torí ẹ̀ tó lọ rìpọ́ọ̀tì ẹ̀ gan yóò fìyàn lẹ̀ sí police station wa lẹ́yìn so ìyẹn jẹ́ ọ̀kan ètò wà fún kó láìpẹ́ àkọ́bá sí safety foundation ó gbọ́dọ̀ náà bọ́ bí torí bàtà wá di pé program ọ̀ma ní ọ̀dọ̀ ìjọ́rọ̀ máa ń dábàá jáde káwọn bàrà lásìkò láti ta kẹ́ni sọ ọ̀yẹ̀ báàbò tẹ́wá wo rédíò wa láàárọ̀ nígbà tí aago méjì aago mẹ́rin aago ọ̀rọ̀ bọ́ọ̀lù ọ̀rọ̀ spọ́ọ̀tì ọ̀rọ̀ sí ìjọ́rọ̀ bá bọ́ọ̀lù so a nídìí àwọn tó wà ní mídíà ìjọba sí ìlú wọ̀nyí ẹ bá wa mú ìgbéde lórí ètò àbúrọ̀kù múdùn ẹsẹ̀ sí láti àwọn èèyàn wa ẹgbẹ́ kú oríran ẹjẹ́ kú ọmọ pé tó ọba if you see something say something àmọ́ bí dábàá yà sí ẹjẹ́ kó mọ̀ pọ̀ lórí ètò àwọn ìkéde tó wúlò là ń gbọ́ lórí ètò lójoojúmọ́ tí ọ̀rọ̀ wà lọ́wọ́ fún kankan èyí báyẹn ìgbẹ́gbà lásìkò ìgbèríko wa làwọn wúlò yìí wọ́n lọ ní ọ̀nà háìdì sí àwọn bàbá bá lẹ́yìn lẹ́mọ̀ lọ́wọ́ torí fúlàní sọ pé kò sí táwọn ọdẹ lòdì tí bá lẹ́yìn lọ́mọ àwọn ti fún lówó fúlàní títí ń bẹ lọ́pọ̀ tí ń hàn wọ́n lẹ́mọ̀ bàbá òde bá sọ ń gbòòrò òdòwò ọkọ̀ pẹ̀lẹ́wó tó fi jẹun ibù jájà tó fi jáde fóònù ẹ̀ kò ní kí làwọn alájà káàsì wá sí lọ́dún ilé tó là ń bẹ́ lé lóòótọ́ sáré wọ́n ní náà jáde fóònù tó fi pè yí tó fi pè security pé báyìí lórí àbí ṣé tí kọ̀mítì ọ̀bá develop tí wọ́n bá ṣètò tó ẹkún ó ṣe kó lè ṣe fẹ́ pọ̀ gbùgbù àgbàjẹ́ inú gbọ́dọ̀ lọ tẹ̀ ló sì dé ìrajà lẹ́lọ́bẹ̀ ṣe ń jayé ọlọ́ba wọ́n dẹ̀ ní wọn ọdẹ ní wọn ọdẹgun olówó ọ̀kadà tó ìbò aṣọ ọlọ́pàá ìgbòho pé àrólérù wọ́n bá dẹ́bẹ́ lọ́dọ̀ ọlọ́pàá pé àwọn fẹ́fẹ́ jọ́sùn wọ́n wò pé olóòrùn yìí ẹ̀sáàjì ọlọ́bí ó tàná àbọ̀ àwọn sèpàdé lọ́dún ẹ̀tọ́ wá fún ní vital information ẹja sàkóso wọ́n láti lè ṣe Mbapo life performance foundation fún lé òkè lórúkọ. ẹ ṣe àdúgbò ẹ máa sọ aláàjì mọ́gà àti mọ́tò. àmọ́ kí wa mo fẹ́ sọ báyìí fún wa wípé tí a bá ń sọ nípa àwọn ọmọ yahoo káwọn agbófinró wa kí wọ́n mójútó àwọn hòtẹ́ẹ̀lì wa ọ̀pọ̀lọpọ̀ hòtẹ́ẹ̀lì ló ti di ritualist place ẹni tó sọ̀rọ̀ tán ẹ̀yin agbófinró wa pẹ̀lú àwọn tó bá yẹ ẹja mójútó igbó ọba wa our forest tí wọ́n bá kidnap yẹn tán nísìn inú igbó wọn gbé lọ ẹja mójútó sẹ́rí agbọ̀n kan tí mo tún fẹ́ sọ̀rọ̀ bá nìyí sà mo sì fẹ́ kẹ́ fìfẹ́ gbọ́ mi sẹ́rí àwa olórí ẹlẹ́sìn ẹjẹ́ amúra o tí wọ́n bá bẹ̀rẹ̀ aburú ẹ̀sìn wọn ò gbé wọlé ẹ̀lọ́sà ẹ̀lọ́mà wọ́n gbé ẹ̀sìn wọlé á sì fàyọ̀ gbà á nígbà ọba bú tán lásẹ̀ tó ní òye pé àwọn eléyìí ọ̀lẹ́sìn o àwa ẹlẹ́sìn gbogbo ẹjẹ́ amójútó àárín yẹn ẹ̀yin màmá tẹ wà ń bí ìyá ló bí mo ní ìyá tó bí mi adójútì ní àlọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá nìsín wọ́n ti ní ìyàwó mọ́dá kìíní kan tẹ́rí pé adójútì ní wọ́n àwọn ìyá tẹ́kọ́ bí wa kọ́ ṣe kọ́ ẹ̀kọ́ láti ṣe ohun tó dára àwọn ọlọ́run ṣe ìyáyì yóò dára fún wa gbogbo àwa láńlọ́ọ̀dù wa ẹ̀já mójútó lé wa àbákan náà àwa community bẹ́ẹ̀ yẹn bá wọlé tí ń jáde láyé jọ́hun àwọn bàbá wọn máa wò pé èrò máa ń wọnú ilé lágbájá àwọn òwò nù sáàsì bẹ́ẹ̀ mọ́ nísìn bàbá mi sáàsì bẹ́ẹ̀ mọ́ nísìn àṣì bẹ́ẹ̀ kóńkó jábélé níbi tó ọmọ ẹ̀gbọ́n ọ̀fẹ́ràn ọmọ àbúrò ọlọ́run bá wa tún ṣe. àmì àṣẹ ẹ ṣeun adúpẹ́ ẹ ti asọ̀rọ̀ gba góòdì mọ́ ọ̀bọ̀ aláàjì mọ́gàjì bóyá. ẹsẹ̀ sẹ́ẹ̀rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ bóyá yóò yàtọ̀ sí àwọn èèyàn díẹ̀díẹ̀ o àwa gan akún ìwà àbàjẹ́ lọ́wọ́ ẹtí ọba sínú ẹ̀ yọmọ kú òsì bẹ́ẹ̀ sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ bá mú ẹnìkan ládùúgbò
kìí ṣe pé kí baálẹ̀ àbó lórí kó tún wá ṣe yànga pé ìyọmọ wa bá wọn kí lọ́kàn pẹ̀lú ìyọmọ kọ́ lọ station kọ́ lọ ijó ọ̀rá rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ bá filẹ̀ bí wọn sì filẹ̀ ṣùgbọ́n káyí torí olórí mi bẹ tí ó tún máa yọjú pé ìyá ọmọ tán mú lóru tán mú ní kóńbì kan ó tún wá padà bá òun lẹ́yìn òun náà ni ó nídìí wọn lọ sọ́dọ̀ IPO òun gangan ni ó nídìí wọn lọ sọ́dọ̀ IPO èyí nǹkan àdánwò nu ṣé ẹ tún wá rí ọmọ ìyá kidnapper ń bẹ ṣé ẹ rí kéèyàn ọmọ gbẹ́bọ̀ wò ládùúgbò káàmọ̀ gbẹ́bọ̀ wò ládùúgbò káwọn kan wá kóra wọn wá kí ló kọ mọ́ ebi tí ò sí lọ́wọ́ èèyàn náà ni wọ́n fẹ́ fagídí gbà àwọn kidnapper gan etí ò sí lọ́wọ́ èèyàn ni wọ́n ń lọ wọn lọ́wọ́ gbà ẹ fún bàbá ló jẹ ẹ gbóúnjẹ fún bàbá ẹ bá fún ẹ bá gbé fún kọ́sàtì yó ni ìyẹn náà tó ń kọ́ then ká máa kíyèsára torí èmi máa ń nígbà mi mọ̀ ọmọ di 2-3 lóru màá kàn jókòó sórí orí òkè mo lè tan tọ́ handset màá máa fi wo tíra mo wá rí ọmọ kan ó lọ mo bẹ̀rẹ̀ orí mo fọ́ bo torchlight ó tanná wo ibì kan ó wá fẹ́ wọlé ibì kan mo ní ìwọ tanu oorun ti bọ̀ pọ̀lọpọ̀ wa gẹ́jẹ́ bẹ́ẹ̀ lẹ́nìkan dáhùn pé bàbá ta ni mọ́dẹ́mọ̀ kan ní wàbẹ̀ ó ní ìwọ tanu lọ́ba họ ọba họ so ká máa nífura ìfura gan lògùn àgbà ká máa nífura ọ̀pọ̀lọpọ̀ abábá ti sọ̀rọ̀ tán nìsín kálukú bá ti lọ ó ti lọ nu gbogbo ń tà sọ kò lè rántí ẹ̀ mọ́ kò sì ní gbé músẹ́ kankan ṣe lórí ẹ̀ ni pé kálukú kọ́ sọ́ra rẹ̀ bí ẹnìkan bá káyàn wọlé nìsín tó ṣe ní kíní kan tá a bá mú tá a bá sá aládàá padà àwọn ọ̀gá wa nu wọ́n pè àwa lọ dáràn torí wọ́n pè ẹ̀jẹ̀ níbẹ̀ lára rẹ̀ òun tó wá ti pààyàn ńkọ́ àbí tó àtẹ́ǹtì láti pa èèyàn tó dúró tì ńkọ́ kí ni self defence tiẹ̀ náà so fẹ́ràn kó ṣàánú wa. ẹ ṣeun àdúpẹ́ kó tó di pé torí àwa náà àwọn agbófinró wọn gbọ́dọ̀ jókòó sójú kan náà ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló wà nílẹ̀ fún ọ láti ṣe kó tó di pé ọ̀gá owó máa fèsì ọ̀rọ̀ látọ̀dọ̀ àwọn ọ̀dọ́ MC Asọ̀rọ̀gbá Gold pápápá láàrin ìṣẹ́jú ayé ọgbọ̀n ìbéèrè yẹn pápápá. Mo kí gbogbo àwa táwọn kálẹ̀ ní Olúṣẹ́gun Adéjùmọ̀bí lórúkọ mi. Kudos to our security personnel, God bless you. Thank you for honoring this invitation. Ọ̀rọ̀ mi ìbéèrè tèmi lọ báyìí pé sí àwọn agbófinró wa tí bóyá ru wa ń wa mọ́tò lọ tẹ́gọ̀ táwọn mọ́nítọ́rì wa mi tàbí èèyàn múra báyìí nígbà mi tí wọ́n bá pàdé wọ́n máa ń béèrè ọ̀rọ̀ lẹ́nu wa iṣẹ́ wo ló ń ṣe ìwé mọ́tò yìí dà àbí bẹ́ẹ̀ kọ́ èèyàn sọ pé iṣẹ́ báyìí ni mò ń ṣe tó bá yà sí ṣọ́ọ̀bù ẹlòmíì òògùn ló ń tà àbí kí ló ń ṣe àwọn boys tó máa ń wà ní junction káàkiri pàápàá jùlọ ẹ jẹ́ kí n lo owó dé olóòtú bàlájì wà ní fàkàkà wọ́n ti dìde bí ọ̀pọ̀lọpọ̀ sásá bẹ́ onímọ́tò tí wọ́n àdẹ̀ ní mọ́tò ìní òun mọ́tò wà ṣáwọn ọlọ́pàá ń béèrè lọ́wọ́ wọn tí wọ́n kàn máa rà àṣeyàn ní junction káàkiri ẹni tó máa kidnap èèyàn kò mọ bí téèyàn ń gbé àwọn ọ̀pọ̀lọpọ̀ yìí ni wọ́n fún wọn ní ọwọ́ ẹlòmíì inú wọn tí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan wọ́n dúró sẹ́nu supermarket káàkiri wọ́n mọ ọlọ́kadà tí wọ́n ń ṣiṣẹ́ pọ̀pọ̀ lọ́lọ́kadà gbé ọlọ́kadà ibi báyìí ni ẹni báyìí ti wá ibi báyìí ni ẹni báyìí gbé wọ́n ń sọ̀rọ̀ ẹni yìí wọ́n wá rajà bí wọ́n ń sọ fún ọlọ́kadà oríṣiríṣi gbé ibi báyìí àwọn ọlọ́kadà ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti ṣe kí ni wọ́n ti dàbọ̀ ni olùdípa wọn ní ọlọ́kadà ẹgbẹ́ wọn sí bí ìyẹn ẹgbẹ́ kan so ẹjọ́ ṣé wọ́n máa ń béèrè lọ́wọ́ àwọn náà pé you are at this particular place as a youth you have your working hand your legs are working your brain is working what is your purpose of staying here every day taxing people want to collect money from them want to extort them are you people asking them tí n bá wà níbi tí kò yẹ kí n wà tí mo kàn wà bẹ̀lẹ̀ ní ọ̀la ó yẹ káwọn tó wà bẹ̀lẹ̀ bí mi sáwọn agbófinró máa ń bi irú wọn náà òkè tó bá wá bi tí wọ́n bá mú
kí ló dé tó ń jù wọ́n lẹ́bẹ̀ẹ́ tàbí pé báyìí ó ṣẹlẹ̀ sí mi ní láti last year mo report case kan ní Durban last year tó bá ṣe children's day yìí ọjọ́ kejì ẹ̀ ló tún máa pọ́ lórúkọ mi ìgbọ́ anything wọn àdẹ̀ ṣiṣẹ́ lórí àwọn boys yẹn ti sìn so ó ń gba àwọn ọ̀dọ́ gan lẹ́rù láti report àti blow whistle at times bóyá kí portal kan wà tó yẹ pé èèyàn lè anonymously èèyàn lè máa drop petitions bẹ́ẹ̀ so ẹjọ́ ẹ bá wá sí we want a kind of portal that we can drop petition to anonymously because some of our people some of youth they are afraid of this is the person that disclose a particular information about this particular person and tí bàbá tí wọ́n sọ̀rọ̀ láyénu foundation lẹ́ẹ̀kan pé lórí media èmi lè sọ níbi tí mo belong sí ní Dinas FM kì í ṣe ètò eré ìdárayá nìkan la máa ṣe mi ìsọ eléyìí láti defend wa ṣùgbọ́n mo fẹ́ sọ eléyìí láti tún ta gbogbo wa jí sí àti aláwọn ètò tó ní ṣe pẹ̀lú tó ṣẹlẹ̀ láyìíká wa kádísìfì ló sọ̀rọ̀ yẹn àdàbí pé kíni kan à ń pètò kan ní gbàgede ọ̀rọ̀ wẹ́ẹ̀sì tẹ́gbẹ́ irú àárọ̀ yẹn àti àárọ̀ àná àti sátọ̀dé irú ọ̀rọ̀ báyìí máa ń jáde mẹ́ alẹ́ tó jẹ́ fact find tó jẹ́ tó yìnbó ìdí àlọ́ general zimori àwọn ọ̀rọ̀ tó bá jẹ́ security by ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n a ti ṣàwọn ètò míì tó jẹ́ pé ó hit àwọn àdúgbò kan tàbáwọn kan ládùúgbò kan àwọn yìí gan wọ́n sì lọ ń dènà àbí máa fẹ́ ìbẹni àwọn tó ń ṣètò so ẹjọ́ torí Ọlọ́run tí ẹnìkan máa ń gbé pé ládùúgbò wa wọ́n ń dàbẹ̀rù àbí mo fura o lára àwọn náà ni wọ́n ní ẹ̀wò ẹni báyìí ló sọ̀rọ̀ yìí lórí rédíò ẹ lọ́gbọ́ ó sì lọ́ máa bà wá jẹ́ fún àwọn tó lọ́rọ̀ yìí tó yẹ kájọ gbárùkù tì láti sọ Ọlọ́run ràn wá lọ́wọ́. All right, sir, before our guy respond to all the questions that have been raised, please, I would like you to hear from the student union too. I have the vice president of the student union government, Emmanuel Alaye, University of Education here. Greatest Nigerian student. Articulate Nigerian students, yo. Articulate Kokoro. Articulate Gaga. Articulate Shua. Kulukulu. I greet everyone sitting here in the name of Father and the Son. Sir, please, I want you to permit me to speak in Èdè Tiwantiwa Yoruba so that everyone can understand. Firstly, nípa ètò ààbò tó ń ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́. So, my own observation gẹ́gẹ́ bí pé ṣẹ́rí kìí ṣe àwọn ọlọ́pàá nìkan ló máa ṣiṣẹ́ ètò ààbò. Ó wà láàárín àwa táwa ní kíni táwa ní agbègbè ìlú yẹn. Firstly, kí là ń ṣe nípa àwọn fìjìláńtẹ́? Àwọn fìjìláńtẹ́ mi wà tó ẹgbẹ́ by 12 àbí 11:30 they will come out. Tó bá ti lu town cry wọn yìí náà, tó bá ti lù they will be like go inside back. Kọ́kàn fi lè mọ̀ pé no, a ṣe kíni, àwọ̀wátà bọ̀ kíni, àríṣẹ́ wọn. And I think in a community whereby we have in large communities, we can call the chairmen of the association of the community. Ká ṣiṣẹ́ papọ̀, ká sọ̀rọ̀ papọ̀. See, in my own area, Monia area command, Monia police station, there is a situation whereby àwọn olè máa disturb wa nígbà yẹn. Like even the associational chairman, àwọn associational chairman gbogbo náà jáde pẹ̀lú àwọn ọlọ́pàá tí wọ́n ṣe kíni, tí wọ́n lead the team láti make sure pé kíni ètò ààbò ó ṣe kíni ó wà ní ìlú. Ìyẹn lọ bẹ́ẹ̀ mímọ̀, I don't know whether we are going through our social media. There is this stuff like if you want to have a license with gun, they will be like the president of the federal government will sign the license with gun. Mímọ̀ tó bá yẹ pé àwọn ọlọ́dẹ wa tó bá yẹ pé wọ́n ní ẹ̀tọ́, àwọn àmọ̀tẹ́kùn tó ń ṣiṣẹ́ wọ́n máa sọ pé tó bá rí ìbọn lọ́wọ́ wọn, they are challenging them. If we as a student that we are making to provide security for our students, and the most of our tí wọ́n jí gbé they are our colleagues. Some are living in Jobele, Awe, Akimorin, and we have some cases like that. Please, the Amotekun, the others, the vigilantes, please, they should come together and have a meet you together so that the insecurity of this situation in Europe and can be solved. Thank you so much. This is my own opinion. Okay. All right, thank you very much. Sir, I don't know if you got the questions that were asked earlier, or I should run through
You can, okay, go through it. Okay, all right. Firstly, the first person that makes some observations, he cited a scenario whereby he reported some people, some miscreants in his area, and he was being told at the station that whenever he see them gathering together, he should come back to the police station, they will put him inside the vehicle and they will take them to the location of those miscreants. So, in his own mind, he is contemplating about his safety, that how dare him go and report at the police station and we still take him along to the people that he called the suspect. So that is number one. Then, another person made an observation about police neglecting, or should I say looking down on the local vigilantes. Like, they don't want to collaborate with them. The police are seeking for collaborative effort, but on the same hand, those people that are working as vigilantes, as the local, all these local hunters, they are not collaborating with them. That's another observation. And lastly, somebody also made an observation like, can't the police be doing some monitoring or some security job at all these hotels, all these clubs and lounges that we have around? That what could be done? And lastly, Analaji made an observation about self-defense, that in the spirit of self-defense, what if he attacked somebody that wants to attack him first? Won't he be liable for a crime in the spirit of self-defense? Thank you very much. Thank you very much. Those questions are very, very critical. Number one is about information. Information. See, number one, when it comes to internal security, local security, every community, there is a divisional police officer. When I made a short remark, I had said that you don't just take information to any police officer. There is a divisional police officer. Please feel free to walk to the police station, tell them you want to see the DPO. Why? DPO takes responsibility. It takes responsibility concerning your information. Anything that is wrong with your information, he will take responsibility. He's the one that will be blamed, he's the one that will take the glory. So don't just give information. If your information is confidential, that is why you must give it to the arrowhead. Who is the arrowhead? The DPO. Are you hearing me, sir? So every community, you talk of Awe, talk of Jobele, talk of Atiba, you talk of Doba, there is the arrowhead of security. Don't give your information to anybody. Are we together? That is on that. Now, if you have a special, it's still boiled down on information. For instance, the man sitting down that just come, he was, in fact, before we even came in together, he was very busy in the office. I had to drag him out. Let's come here. And after I've been here, okay, let me represent the area commander and this area. He has to go and take care of some other things. I said, this is the DPO Ojogbodu. He is the arrowhead of Ojogbodu. Any information, please get to him direct. He will take responsibility for any failure of that information. He will take responsibility for the glory that comes out of that information. Don't just give the information to anybody anyhow. Please. It's very important. Concerning collaboration, in fact, I want to give you a scenario. When I was DPO, somewhere in Ogbomoso area, we had a boundary dispute, which is still dragging. This boundary has to do with Osun and Oyo. Two communities will be fighting and they will be killing themselves, fighting and wounding themselves, fighting and this. My brother, my people, we are together. Amoteku, Vigilante, Soludero, hunters, all these people, we had to work together. In fact, I was moving in team. How many are we? I was controlling just about 35. What would 35 people do to cover large? I had two strong outposts. What would 35 people do?
Without these people, he is here, we cannot succeed. I was making good use of them. And that is how we were able to control. We bring, as a time, we bring peace to that area, to the glory of God. You can't walk alone. You can't neglect these people and you think you will succeed. You cannot succeed, sir. Do you know why? There is a secondary school I want to give you before I conclude. They went there and raided a computer center and took a lot of things there. I said, the whole place is surrounded by bush. The whole of that secondary school computer center is surrounded by bushes. I just know that, see, going by the time span, these things will move by the road. I had mounted policemen. This thing cannot easily move out of this community. It is still being hidden somewhere. We cannot penetrate. What do I do? Okay? The leader of the vigilante, the leader of the hunters, please, this night, let's comb this forest. Are we together? Let's go. Behold, I am telling you, is on record. They recovered those things that were packed in that place, were recovered inside the bushes. They dug the ground like this and packed them. Use palm front and other things, just covering like this. They cover it after. Those things were recovered. It was not the police that penetrated those bushes. It was the hunters, the Sholudero, and the vigilante. So we have realized that in area where you have bushes, you can never, if you don't collaborate, they are the ones that know the terrain. Who am I to know the terrain in the area? I'm just a security head. Your own is to use your idea, what you have learned, your experiences, your own is to guide them. Your own is to just to guide. And you have instruments that are approved by the government. There are those ones that are not allowed to handle. You are to support them with the ones, since you are the ones that the law authorized to carry. Are you following? You are to support them with that, with the men, few men that will cover. And then they are the ones that are authorized to cover, that goes into the nooks and crannies, all those areas you cannot enter. They are the ones that penetrate. They are the ones that knows the people you don't know. So you see there is a need for collaboration. I'm really surprised. I'm surprised, really surprised. Any DPO or any information I say is not cooperating, or any police officer is not cooperating with vigilante, is not cooperating with or drawing them onto yourself. In fact, you are not even helping yourself. You are not helping yourself. You will be in trouble and no one will help you. Because they are the one that will help you. And let me tell you, if you talk of security in Ojombodu, you talk of governor, you talk of local government chairman, you talk of even the president. There was a time, I'm telling you the truth, somebody handed the phone to me to speak with Buhari, the president. On what? Fulani headsmen. Fulani. It's not now. Those guys were doing, as at the time of our former president, they were being so reckless. In fact, they can do anything to you. And they know that they will be protected somehow. Are we together? But they were not protected. It is not so. There is a limit to it. It is not really so. I told the president, I said, sir, this is this. I could not, there is a limit on how I can even talk. But he gave me assurance. The president gave me assurance I should feel free with him. That I am covered, that I should not be afraid of what will happen. I feel free. And still, believe you me, there is a limit to what I can say. I cannot say something to. There is something you can say. You can indict your governor. You can indict your CP. You can even. But what I can say, sir, the situation is under control. We have been able to manage the situation. It is peaceful, yes, sir. Whatever is the situation, I will link with the authority, just like that. And that was how I could be able to put it.
and we were able to manage that situation, and that was all. So when it comes to internal security, please, any police officer that tells you he will not make good use of the locals, I call all of these people, they are the locals. Are we together, sir? They are the locals. If you don't make use of them, I don't know how you will succeed. You will make enemies. Thank you very much. Any other one? Collaboration with hotels, have you? Yeah. With hotels, there is a meeting. Like, if I should be in a whole or your hotel owners have their association, isn't it? I'm aware of that. All the hotels owners have their association. There is a relationship with association of hotel managers or hotel owners with the police command. I am sure the divisional police officers, I was a divisional police officer in places. If you don't establish a relationship with, how will you just go and a lot of things are happening in the hotels? A lot of things are happening. So if you don't have a relationship with each of the hotels, you must establish it. If they don't cooperate with you, there is how you will penetrate and make sure that they cooperate with you. Are you following? All this is a strategy. All this is a public relations strategy which you will have to adopt to draw these people. What about filling station owners? What about transporters? There are all these people that are in relationship with you. It's a must. Whether they like to cooperate with you or not, you are to endear yourself to them. You must endear yourself to them. If they don't cooperate with you, bring yourself to them. What is wrong? Egbon, what is happening? It could be because of the experience of the past. When you come down to they may be acting based on the experience of the past. With DPOs or policemen sit them down. What has been happening? I am here now. You have known I'm here because of you, but I'm here to serve you. I don't know what you have. What is wrong? I noticed that you are not. We are not relating. We are not cooperating. What is wrong? Sit them. Let's talk and give them assurance. Are you following? That this is not a forum of police officers of reason. This is how we structure it. Believe you me. If you talk to somebody like that, he will, whatever is in his mind, he will say, let me try this man. Are we together? There is no way he will not say, let me try this man. Let me see. Before you know it, you establish a relationship. It will make it easy for you. If you get information of a drug addict, he said it's there. Look, you call him. Are you following? This is this. Before you do that, you have already sent, you have done your intelligence. I don't want to disclose all those things. This is not the forum for it. That relationship you have established with them, it will help you. It will help you. If they don't want to cooperate with you, there is another way which I cannot disclose. You will not go through again. If they want to hide criminal, because there is tendency, don't forget that in cooperating with you, there are things, they are also human beings. There are things they will have to protect also. They are protecting their business. Take note. Am I right? They are protecting their business. In protecting their business, there are certain things they will have to hide also. It's not everything they will tell you as a DPO, as a policeman. Even if you are having a relationship with them, it's not everything they will tell you. They will also have a way of protecting their business, protecting their customers. It is a duty of care. So there is another strategy which you have to adopt to know when this is happening, when it goes this way. So I leave that for the security. That is a strategy which will be adopted. So it's not to be disclosed everything here. So the bottom line is this. Hear me. If you have experience of 1 or 2 or 3 policemen that is not cooperating with you, it doesn't mean that. That is why I tell people, link up with the arrowhead. We know our boys, we control our boys. Every policeman, listen, by training and so many things, we have a little of law in us. We have a little of Agberu. Listen, I'm telling you the truth. We have a little of Agberu by training with us. We have a little of everything, every bit of
of those things, every bit by training, it is with us. I'm telling you the truth. Are you getting me? Like this man sitting down here is a DPO. This thing I talk, every bit of it is inside him. Are you hearing me? So depending on how you will do, if you relate with me, if you want to do, there is how you will take to. I will release a little of that, what is in you. That little of you is also in me. Are you getting it? So depending on how you relate, I will relate on a platform. A situation will come which I will also release a little of Agbero that is in me. I will release it on you. Are you hearing me? It's the truth. It's the truth. But the bottom line is this. In releasing that small of my Agbero inside you, I must be guided by the law. I must be what? Guided by the law. There is limitation on how I can relate and deal with you. It must be according to the law. Are we together? So the bottom line is this. By police training and every other thing, so many things are involved, and the law is the bedrock. The law is what is guiding. Any policeman that deviates is on his own. He cannot be. He's not a complete Agbero. He's not an Agbero. It's just by training. Law, he has been trained. The little of Agbero has been put into him. All because of how policing is being done. Police work has a lot of things inside. If you come with a mad person, police will release a mad person to you, a mad policeman to you to take care of you. Are you there? But that mad policeman must be guided by the law. He knows his limits, and he must deal with you as a madman also within his limit and within the limit of the law. That is the truth. That is the truth. So we deal with you as a policeman that release if you deviate against the law. We give you the training and put all these little things to listen. In order for you to catch a criminal, sometimes you behave as a criminal. Are we getting it? That is what I am telling you, that part of the training is what I'm telling you now. For you to get a Ashawo who is a criminal or working with armed robber, we will release one policeman who has also experienced, who is an Ashawo, who is ready to open herself to you to get what she wants. Are you following? That is a reality. So when you see some policemen that are just know that, like that young man standing there, a lot of things has been put inside him. He was a raw. By training, they put a lot of things inside him. Are you following? A lot of things to guide it, both male and female, to guide in the work, and he must have limits on how he will use. All those things put inside him must be guided by the law. So don't overrule, don't rule when you see a policeman. Please try to find out what is wrong that make this policeman to behave like this. Don't just condemn him. Are we together? Please take note of this. Find out what is wrong that make this policeman to behave like this. Are we together? Look into that matter to know what will cause. Then, if you know this is this, then the policeman has gone beyond his bounds. We normally deal with ourselves. In fact, there is no organization, quote me, that deal with itself, that push itself in this country more than the police. I can assure you that. We push ourselves, we kill ourselves because we know what is in us, and we limit, we know what is put inside every policeman, and the law guides you, they give you, everything has been given to you within the limit of the law. You must do it, use it within the limit of the law. This is your limit. If it goes beyond this, this is how you are going to do it. If it's behaving like this is how you are going to do it. There is a limit if you are going to, even if you are going to fire. Even an armed robber that is running, there is a law. You say he's an armed robber. You are not permitted to fire that man and kill him.
there is a rule that guides you. If you want to release fire, how to do that? I'm just giving you a tip. Are you following? It's an armed robber running. You are not permitted to just shoot and kill him. Bam. It's a rule. I don't know with this little. There are many. We have several forums. We will be talking. We will be relating with each other. Please, the area commander, the divisions are under area command. If any division doesn't satisfy you, please feel free to come to area command. Feel free to call the area commander. Just feel free to walk down. I want to see the area commander. He is an officer. He is there for you. DPO is there for you. Walk down and see. You want to see the area commander. Speak with him one-on-one. In confidence, he will keep you. See, the training is the level of training I receive. His level is different from the level of training that young man there received. Are you hearing me? There is a limit of his training. Then my own training I have gotten his own limit, and I've gone extensively beyond his own limits. Are you following? So every training, this training has levels. That is why if you are to give everything, if you are to relate, the way you relate, the way you relate with man and his limits. If you come to me, the same attitude you relate with them with. If you come to me, it will be different. The way I will react to it will be different. Are you following? Apart from difference in human differences, I mean professional differences, there will be difference. So thank you. I want to encourage you, please, from time to time. How I wish this forum will be maybe every 3 months or every 4 months. All stakeholders will be gathering like this to brainstorm, to share together, and how we can, believe me, crime rate will come down, and all of us will sleep with our doors closed. Thank you very much. Thank you very much. A round of applause for him, please. Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún wọn, ẹ ṣé àdúpẹ́. Ẹni tó jẹ́